wa otuba the south cfa awon bi baba wa iluwa no ni fade baba wa asmoto director iya wa modino tade dubu baba wa latifo ye lade ati gbe opolopo awon eyan wa seyin ti won po lori sirisi but awon eyan especially awon to je bi omo ilu teti wa won sa ni a gbodo se ka ma gbe baba wa ina wa oju foran le wa yi gbogbo awon eyan won gbo yin kakiri gbogbo agbaye London ni America ni Dublin ni Canada ni Austria ni Australia koda won gbo yin Afghanistan won gbo yin ni Cairo won gbo yin ni Saudi won gbo yin ni Jerusalem won gbo yin won sa fe mo pe kini nkan te le so nipa are Dr. Sikwa Idiba bo ka to lo si waju ejo ba wa daruko yin fun gbogbo awon alhamdulillah adupe odo olohun oruko emi ni Alhaji Yinusa Ayinde Abib ni olotu adi ni of Nigeria e se go ni baba wa alejo wa ti agbe wa loni ori won na ni ati ngbo lati play fun yin te ngbo yen bo ka to tesi waju ma tu play orin yen si waju df so that eyin te ba ti gbo ni tele te ba si wo gba ti baba wa ji wa baba wa laye won wa laye koda gan se baba wa ni aye ara te won tun kroba wo je pe gbogbo ara kokoko ni so eyin te bere pe se gidi so mo sale abdulillah fun baba wa baba wa ko to di pa ma bere awon bere ta n lo si waju e je ka kokoko play orin yin si waju die ka won eyan won gbo e se gan mo je madu madu ma o mo ju ni si ni sa Yes, I just got up there. Did you tell the other Baba wa? Church, you are looking for him. Oh, I'm there. I'm there. And Dr. Sikra, one of the inside gentle look on you. She told me the gentility. I want there, Baba wa. I do better than long gentility. I want that to kick it. You see why? That to kick it. Then you see why? Until you come back, walk with me. Fancy my jealousy. O si yato rara. That we get it, o si jagrija ganara. Gentility, na mo maintain. This is good. Mo si why? Eh, but she is so far. Dogo si kwa idiba. I want discover. Yen nu yila. O si so far ni. O si so far ni. Ajo wa kupo awa ba minle. O si so far ni. Okay. Number one. Ati awa kanta wanyan. Da wanyan so. Okay. Hey, baba wa kakoko bere ba yi. Yeah. Hey, Joe. Ajosepo wo lo wa laarin eyin ati are Dr. Sikiru Ayinde Olambi won ninu Balogun Barusati adupe do Olorun ajosepo to munadoko ni that is igba ti o tin diwere ni mo ti fere dopo no fe han fi fe han mi a wa ba mi ni le mi na wa ma wa lo ma se adura fun o fe ma n gbo adura mi o ni adura mi ma n gba
So mo fẹran mo fẹran e pupo won ma nwa yin wa pe adua yin ma ngba le awon lori o ma nwa mi wale emi na lo ba nle to ni adua ti mi ba se fohun pe o ma ngba so mo fẹran e pupo o na fẹran mi pupo sa fa le yin sa pa ele wi sa fa ni yin ni sa eh o ma ke ni mimi o sa fa mi o da fa o ma ka ma ke ali ula mo o wala sa tu le abi ya eh o ma ga ma ga la da fa fa ba ba o wa si kere o ma ke ni ali abi ni lai ali lai alhamd wali lai alhamd ya so won sa ma nwa yi wale won ma nwa yi eh ma nwa ri am da fe na ara wa ku po tori pe ngo je kin fe na eju ni pe ti to anabi tolohun to je pe to ba be se ki anabi bayi bi ka anabi bi ka anabi jigite ni to ba fe be se ki olohun eru olohun gan ma bayan en ti olohun ba dada to fe lo to fe ko tun ki albarika ohun olohun okan re wa bale ba isa wa ji okan e to ba yin anabi bayi ala bi ka anabi jigite ni to ba ko e beru olohun bayi e beru olohun are yan mi are yan shek e beru olohun atubo wa po lokan yan si in fact en to olohun fe ayan fe olohun eni tinu olohun dun si gan de ori yan ma wu ni to ba ki anabi to ba bere ma bi to ba ki anabi o to je kin tun like ju laye ni mo like tori tolohun tori tanabi ni wallahi tala ise tori jo tori tolohun tori tanabi pe olorin na lo wa tan sinu olohun bayi to tan sinu anabi mama bayi awon nkan to ye kin like patapata ni a ba mi nle ma sa do afun mi na lo ba nle en ta fera ra pupo ni nje le so fun wa odun ti e pade ara yin te le so pe odun bayi ni mo discover barista abo Dubai ni barista lajo discover ara wa o ti pe o da da to ti e mo ti ma lo si party e ti ma wo o ti ma gbadun e ti ma ti okan sadu asi ti o se ti di pe gugu eyan fere mo ati le ni mo ti like e sa ma lo ma do party mi o mo ti read the vision sin so ma go me o mira meji sinu zori table ma gbadun ara mi ma gbadun e gan papa ko be ko bere si ki anabi ko bere si ki olohun o kan mi aku palapata ma ku sara we jini olohun a mu mi pe olohun ma da okunrin daada pupo olohun ma fere pupo anabi lo nki bayi olohun lo nki bayi awon nkan ti mo fi like pupo ni lo ma nje ki n wa lo to na ma n wa mi wa O fẹ́ràn mi púpọ̀. Ọlọ́run bá mi ṣàlékún kẹ́ kó ṣàlékún gẹ̀ kó bá mi kẹ́ ó pọ̀ nù kẹ́ bá a ṣe ń gbọ́ gbórúkọ ẹ̀ sínú gbogbo wá ń dùn yìí kó máa dùn lọ bẹ́ẹ̀ láéláé kó má jẹ́ ni ìgbàgbé láéláé mo bẹ̀ náà kọ́lọ́run bá mi ṣe bẹ́ẹ̀. Gbogbo àdúrà yín náà lórí ààrẹ Dr. Sikora Ayinde Barrister torí gbogbo ẹ̀ ló gbà nígbà táwọn náà wà láyé wọ́n máa ní òkìkí tí ò nípa òun lè mí ń bi ẹ́ irú ta náà bí muhammadu o wọ́n bá bí yòówá náà bí kì í gbóná àwa dẹ̀ rí pé àdúrà yẹn gbà torí ta bá wò ó kì í ṣe nínú gbogbo olórin nìkan tó wà ní gbogbo áfíríkà làdúrà rẹ even gbogbo àwọn tá a mọ̀ ní àwọn bàbá nàìjíríà bí awolowo bí abiola kò sí olóṣèlú tí wọ́n sẹlibrétì ní nàìjíríà tá a fi ń sọ̀rọ̀ yìí gan tótó ààrẹ Dr. Sikora Ayinde Barrister. Ẹ káre kò ní bàjẹ́ fún yín. Kó a ti rí. Bó ṣe rí gangan nìyẹn. Tó ní pé gbogbo quality ló ní. Ó ní wà. Ó ní tẹríba. Kò ń ṣe àṣà. Kò ní sọ̀rọ̀ sọkúsọ. Kò ní wíwíkúwí. Olórin tó bẹ̀rù ọlọ́ọ̀ni. Wàlí yìí olórin lèmi máa ń pè. Wàlí yìí olórin. Ẹ ní rí bí sọkúsọ. Àti bí ó máa kọrin ni àti bá jókòó kò ní ìjọkùsọ̀ ní tẹnu ẹ̀ jáde rárá àkàndá ọlọ́ọ̀ni tí ò ṣe gbàgbé ni. Ẹ sọ pé àtìgbà wéré lẹ ti mọ̀ wọ́n. Àtìgbà tí ó ti ń jí wéré ni mo ti mọ̀. Nǹkan ta fẹ́ bèèrè lọ́wọ́ yìí ni pé ọdún tá à ń sọ yìí
kini nkan te le ba wa so nipa were to ra mo pe awon to ba je bi eyan olohun to je bi omo kewbi ti yin bayi ta be te so ka ma pe yin lafa won ma won na ni won ma nfi inu awe ni were kile le ba wa so nipa were ngba yen te yi mo ngba yen o ko to di pipe o wa di nkan ti o wa yi pada si nkan ti gbogbo wa ta mo are doctor sikura ide barista si loni ya ri were ngba to nji were dada re po automatic very you were eh ko orin e wo yin leti e farabalẹ do tun sanpa ni opolopo nkan to nso ipada ma se ni wali olorin ni bi se eyan lasan ti olorin lasan wali olorin ni yin si gba yin debari sa o si pe reyan o si gban o ni fe yan pupo so pe afa ni a wa yan wale ngan a tun sadura be ba sadura fun a tun sadura fun yin Olorun da gugu ju. Olorun ba poruke. O salikun ke. O salikun ke fun. Se pe ri won lo ni gberaga kankan pe ah. Rarara. Ko si gberaga kan rarara. To ba sere to ba joko. Ta ba lo ba pe o ma ya nto yen lenu. Ta ma din bi alaji nu sai dey bi bai. Pe o ni kin. O ma dide ni. A ro ko mo wa ni ara ni. Onda. Ko si gberaga rara. A pe n to ba be puro. A pe oniro. Nuro aye se pe ota Olorun ni lori ton lo ma so pe se ko ayin de barista ni gbera ko si gbera kankan elu gberu Olorun lo fi se gbogbo nkan pada ata Olorun ni tin fere pupo una fi han adi di wa ba mi le ni o ni ko won akimi lai je ko boye expect e tele won no gba mi aso o nbo gba mi ko mi ni oni expect ara Don baba mi le bon baba mi le o ara yan sile eni to fe eyan pupo temi na le gbagbe lai me oni ti grind ba sta olorun ba nfonu ke ku sale kun ge fun allahumma mi baba wa nigba ti won se record fun yin se won ti so fun yin tele ni pe Alhaji Habib Yunusa mo fe wo studio lati lo se record fun yin abi o kan ba yin ni Wallahi dalabi la o ba mi lo jiji ni tori pe emi na feran e pupo na ko si gadi pe o nu wa la ma lo be ma joko mi o mo ti ri laye mi pa mo ami ra si waju ma mu anywhere ibi o de ti o kan mi gan tori je gbe ode lori tori ife ti sikran de ba ti ta ma lo sibe a lo sibe ma na o bo se ke mi na o di te pe ekun ni fẹran lo ife ti e na wa poju o na wa mi wale ba sadura fun ko se gbagbe se bi se boya won gbo lo yin fun album yen so won ogbo o kan se ni pelu ife se o ba won lo ti ko gba wana da ko re ta ba mi lo jiji ko gba wana ro mi allah akbar mo nti ojo ba mi lo jiji pupo ni pe mo ti ri ko fẹran mi pupo ko ba ti ri mi bayi be ko gbe mi ran in fact you me lo so de to ba joko to nsi mi awon nkan tan ma lo ba pe mo ni kan ki bo se ma se o ma nji se fun mi pe ba da ko mi bayi ko dide ni eni olohun en to fe ran mi na fe na pupo ni pa ni ba da ko mi pe Alhaji Musa ni da bi ba a ro pe mo a ro ba anda awon kan so gba a ye na da bi mo ni kan ki ni o anda dide pe anda mi o de lo awon ka lo ki ni eni to fe ran mi ko mi na fe na pupo ni in fact lati gba to ti ku di sin kan so yi ko si jo ti mi sadura fun allah eni ti mi o le gbagbe ni eni mi o le gbagbe gbogbo lo ti do ki mi mi o fun ni 1 naira o ka ki mi ni gbagbe mo ma lo si bi to ba ti nsere mi o de mo ti ri lati gegere mi di bo se wa yi mi o fe nu kan ti ri ma ko mi ni aswaju ma mu ini gba to ba to lo de leni tori mi to lo lola o wa n yawo na lenu
That is why now I don't now an interest in to attend me. But don't need to. Ije won se live play kankan ije won ije pe won fere kankan ri ton ba yin sere bi boya ko won boya bi oku agba o ti e ni mo be si ma poko mo pe ya mi ku mo pe koni ye mo pe fa awon eyan mo pe lo si kwara lai mo ye igba koni ye mo le so pe ni eje e ta ni arun koni ye se won de ma se won de ma charge yi fowo pe lo mu ye bayi wa mo ti ke ni kini abi o ti o Iya won gan ma nso pe sikiru nko beni won ni won de ti mo gbogbo en ti won ba n ba se won ni won ti mori ki ile gbogbo awon en ton ba n ba se already beni wala eni olorun ni ayan pe olorun ni ere ina o ribo mo ju wan ki anabi bo se n ki olorun ori ha wu ri ha wu ki ko pe se yan lasan ayan pe olorun gan bi olorun o fi sile ninu alijana trade house alijana nla no wa bayi No, I didn't understand this song by bye. I don't know, neither Allah alone to see by. In Cotamanson, here Thomas of Oloni Colo, Onikini, Annie Barista. Thomas saw we pay Oloni to a good low one go Africa, Yaka, your low to only Barista. Bonnie Papa, Okawokun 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 ugba na ra lo mi opolopo opolopo adu nowo lo gba o nde ko gbo re to se fun mi nko lo fun mi date ti mba so ni hmm ile mi ore se olohun gbo ti mo so date ni gbo re to se fe mi te ri mba so pe date bayi bayi mo fe se yawo date bayi bayi mo fe se kini o date yen o de ti ni ka ko le hmm bayi awon yan to wa so pe ah lo ba kan ni kan lo date yen ah bayi so pe ara gbe abi to wa nbe gini kan lo de bien na ja ja bi wa bo se won na mi se o bi fe han ti mi pupo pupo hmm olorun ba gbogbo gba ni sadua fun olorun ma ba salekun ke ko salekun ge fun gbogbo ipe bu ko loju e allahumma mi sawa fe so e ma so ro lo eyan daada eyan daada eyan daada o de de ife re eyan denu ni iwo e gan iwo suke ato ato en olugberu olorun sa ni olugberu olorun ni ni ji ma pe ni malaika olorin wali olorin ni igba te n tele rayin eh ide alawon olorin mi te tun le kan bi ah pe igba ti mo n tele olorin bayi lo tun tabi abi pe pe eni yi mi o ti ile eyan to le dabi sikiru ko sento da be dara ti gbogbo nkan iru diba ni ta ba ri mi bayi ada gba sori anabi ni o ma sare dide ide se be gbowo fun to ra se be olorun ni ko da ni ko fe ran mi ni ojo ori wa ojina si rara debi apale be mi o julo repete rara rara die bayi ni mo fi julo Diye bayi ni. O de ma fun to wa fun mi. Apale bi baba lo fun mi. Allahu Akbar. Eni Olorun ni. Eni Olorun wa ta ni. Eni Olorun ni. That is like we ogboropo wo ta to ni o nje ri won na ni tori Quran yan se o nse ti e lo ni. Yo to ki ota re. Pepete. Ota ya mo ko te ni o to wa ki lo re pe tori Quran yan se. Quran yan se rara. Kun se ti e lo ni bo lo n se ran to de mo pe o ta ni a tun wa ti eni e bi pe pelu beru olorun lo n bi se nkan ti e a tun ki gidigidi gan da yo be de ki o ta gan ju ore ubi ore lo n gba mi
bọ́lọ̀nsì dáhùn. Láti lè jẹ́ pé kọ́lọ́n yí lọ́kàn padà. Ó yí lọ́kàn padà. Ó yí lọ́kàn padà. Bí mo ṣe sọ fún Wàlíyì olórin ni. Wàlíyì àyànfẹ́ olórin ni Bàbísà. Báwo ni ṣe ń sọ ẹ̀nà kọ́lọ́n ni máa fà lékún kẹ́ kó bá fà lékún kẹ́kún. Ó mú ìpẹ́ kúrò lójú ẹ̀. Ẹ bàbá wa, ìgbàwó gangan lẹ gbọ́ ohun ọgbẹ̀yìn kó tó di pé wọ́n papòdà ìgbàwó gangan lẹ sọ̀rọ̀ gbẹ̀yìn tẹ́ lè jẹ́ ká mọ̀. Kó tó lọ sí London yẹn a sọ̀rọ̀ gbẹ̀yìn tó ó dáa gan. Ìgbà míì á pè mí, ìgbà míì mi á pè é. Kò pẹ́ a sọ̀rọ̀ gbẹ̀yìn kò lè ju oṣù kan lọ tó fi kú yẹn. Bí oṣù kan lọ. Nígbà tẹ́ dẹ̀ yóò tó. Ó ní àdúrà mi máa ń wọ òun lára. Ó sì máa ń gbà. Mo lọ ilé ẹ̀níjọ́ kan lóun fẹ́ gba lẹ́sọ̀ jìb. Àti ọmọ jìbà mo ní o ti rí gbà. Mo lọ sọ fún pé mo fẹ́ pè fún kankan ni. So njọ́ tí mo fẹ́ wá lọ san owó fún ló ń sọ fún pé méjèèjì ní àdúrà tẹ sí gbà méjèèjì ò ń ti rí gbà. Ló bá tẹ̀lé mi kí n lọ sí mo lọ sínú ẹ̀. Kí n ṣàdúrà sí ọmọ jìb àti lẹ́tọ̀ àṣẹ́sọ jìb. Mo wọnú ẹ̀ mo ṣàdúrà sí pé kò ní jáàmù dúró yìí tó àtúnṣe lé yìí lọ wàhálà o. Ẹni tó nífọkàntánù mi tó yẹ pé ó yìí máa fẹ́ kí n ṣàdúrà fóun. Bí òun ṣe máa ń ṣe lẹ́nu wátàwátà yẹn náà inú ẹ̀ máa ń dùn. Ó sì rí i pé kò máa ń gbà. Adúgbò ọdọ inú àlùjánà ló wà kò sínú ìyá kankan. Náà ni gbogbo nǹkan ṣe yìí kò sínú ìyá. The same tẹ́sọ iná làwọn èèyàn máa ń sọ. Ifun àwa tó ní bìbì. Àwa tó ní bìbì toríjọ́ ta ti rìn a lè ní kórí má mì bọ́tà àárẹ̀ èèyàn kan báyìí tó bẹnu àtẹ́lu. Àfọ̀tá ọlọ́run ṣe tó lá òun ò rí ìyàn ṣe. Òun ò mọ̀ pẹ́lẹ̀ kan bá ń tọ̀tà. Àní ọ̀tá rẹ̀ gan yóò tún kì yóò fẹ́ kú. Ọ̀tá ẹ̀ gan yóò tún kì lóun tó ń da dé. Ẹni tó ná ₦50 bàbá tó máa bí akéwà 1,000 ló ná ní. Nínú rẹ̀ lè dùn mi tó dáadé. A dùn nú a kí akíkà kíra. Ẹ tó ná ₦50 ló máa kì jù pé kí inú ẹ̀ sì bí kọ́. A bẹ̀ kì jù ẹ tó ná ₦1,000 lọ. Bìkọ́ ọmọ kò tó bá ní jù bẹ́ẹ̀ lọ. Àná ọlọ́run jò náà kó ti yé wọ̀ jù. Ẹni ọlọ́run olùbẹ̀rù ọlọ́run púpọ̀ ni. Ẹyin ẹ ò lè bàjẹ́ láéláé orúkọ rẹ ò lè dàrú láéláé lórí kò ṣiṣẹ́ iṣẹ́ tó ṣe ṣiṣẹ́ kò kọ́ rẹ dàrú iṣẹ́ tó ṣe kì í ṣiṣẹ́ ẹ̀gàn ká máa fẹ́nu ẹ̀gàn kan. Aláìdá wà ọpẹ́ tí wọ́n ṣe fún ẹlòmíì tó kò tẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀ni kóyàsùkú ẹlòmíì. Àmọ́ majority èèyàn òun ló fẹ́ràn barista majority. Ìtẹ́ tí ẹ̀ sọ ń sìn pé ọjọ́ orí tẹ́jọ́ wà láàrin yín ó pọ̀ bọ́ bí bàbá ni wọ́n rí yín. Òun náà láti ẹni máa aṣẹ ẹ̀mọ gan níṣẹ́ ẹ̀ pẹ́gbà tó bá tiẹ̀ fẹ́ kí bàbá wa sàn ní Adé náà ń gbà yẹn. A máa ń rò kó bí bàbá sàn ní Adé gan ó tó bí barista ni. Létà láti ẹ̀ nígbà mọ̀ pé wọn ò tiẹ̀ gba ọdún méjì gan lára ní ọwọ́ barista. Bọ́lọ̀ ṣe dá ni ọlọ́run dá dáadáa púpọ̀. Bọ́lọ̀ ṣe dá dúdú ogan ló ẹ kó wá ní ìgbéraga kó wá máa ní à ìmí sá. Kò sí ìgbéraga kankan fún aráyé ìrìnsíkà ìdíbà yìí sáwò. Kò sí ìgbéraga kankan fún gbígbé ká. Rárá. Àná àti àwọn tó bá tó sún mi gan-an tán bá lọ sí mi lọ pàṣẹ sáyé tán lọ. Tán bá ṣe náà láti dá kókó àwọn ìmí sá ìdàmí bá ó máa dìde fún ẹ ó máa dìde ni. Tó máa ya àyìn lẹ́nu pé irú ta ni kí ni àárín à ń sọ sí dára sí dìde fún ìfẹ́ ni níbi tó dáadé. Aláàjì nígbà yìí dábí oníkàwọ̀ kì í ó máa dìde ni. A rò pé mo wà nípa sí àwọn dà. Wọ́n á sọ pé mo nípa kì ni. Níbi tó dáadé. Ìtí ẹ ti ẹ sọ yìí a mọ àwọn olórin míì tó jẹ pé bí ọkàn bá ń kì wọn gan bó bá jẹ ọrẹ tí ó ń kí tí olórí yẹn ń kí àwọn ọrẹ tó bá ti pọ̀ rẹ yẹn ò rí ṣe mọ́ ó mú vọ̀ nìyẹn. Bó bá ti ẹ̀ pàdé ẹ̀gán lágbogbo tí ẹ̀ ní ojú ẹ̀sẹ̀ kan. Bẹ́ẹ̀ni ìyẹn nìkan ni àwọn tí ò bá máa ná 1,000 fún àwọn iṣẹ́ ìyẹn. Kò ní wù ọ́ ṣe kan kò sí tó kàwé sàn bẹ́ẹ̀. Á dùn wọn náà nú pé n tó nílò náà ẹ tó bá níwà náà jù bẹ́ẹ̀ lọ. Mo jọ pé wà ní olórin ni.
I want to know. O wa bi barista se so fun en to no 1000 eni e pe foriji mi nitori Olorun oba pe kini won se bo si won ni kon gba ruko en to no 1000 eni wa boro e se ri gan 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 tele so yi awon omo se wa niya baba won se an so fuji fuji chamber language ipe demand to je kini e pe o ti fe ma ko yen lo barista so pe mo be nitori Olorun oba pe eleyi gan gan to no 1000 yen gan gan ni ololufe awon denu denu pe to ba ni ju be lo ana pe bo se njo ijo yi to london naira yi pe 100 naira ti yen de ko dani gan boya wo lo wo 500 baba tun wa gbe owo o tun wa na fun eni e wa njo gidi gan tinu endu yen ati ri pe opportunity o lo wa iye keji lara won to je bi en ti won kisi no album na mo foruko bo baba wa ni asiri awon na ni owo gan tele won wa wa si ode kan na ni odun ta nso yi won wa nkan o ti mo won wa fe gba eyin agbo olodun lo mo bi barista ti tajuri won kan won ko so fe ti won ki lowo ni pe kon ni su pe awon o le fi oju pa eni ti o mo mo ti be si ki eni eni yen won wa pe manager pe ko lo ju 1000 bondu which is 100,000 ko lo ju sapo eji ti mo nso ni odun ta nso yi bo se nbo loju agbo bayi ti won ki o nsun ekun bo ni igba to doju agbo barista o ge ni bo se fa ma nowo yen bayi barista gba owo won dun ni o tun bere si ni nowo fun ni iyen ni e fi paro ta bo se bo se se ti eni o go even to soju mi to po en ti mo nowo daada tele to de yen dun ti ke wa to o wa na o be re ke fun barista wa fi ta yo ti dun gba gba to na die barista wa yo 1000 o wa be si na iyen soju mi to po to po o wa be si na 1000 fun eni olorun ni olubero olorun pupo pupo ni laye ta wa yi olori melo lo le se won yato sira won pupo pupo leyin kan se gan leyin kan bebu tabi won ba so bu ki bu yan be ni owe ni o bi be ni oro eni eni o yo ti en be be ni be ni ore a lo ma le gbagbe alo ma le gbagbe ni barista o se gbagbe orin o se gbagbe iwe o se gbagbe isesi o se gbagbe lai lai se pe ma lai lai ni gbogbo gba lai lai o ma yo ma se gbogbo gba ni o mo lo abi o mo lo abi se o se gbagbe ma foju te nbe lori eyan ko se gbagbe bi pa eyan le ko se gbagbe o ro ko ndi debi kankan o ti gbe da ga se anything olo ni se mi sun ma daada o ma o ma wa mi wale mi na wa lo mo sun ma daada to feran mi gan temi na feran e gan ida le ba wa so gba ti iru gba kan boya e ri won e kan wo bayi pe eyan lolorun da bayi pe boya e ni bi nkan te ru lokan pe ton ba ti wa pelu yin pe akanda eyan ije won si gogo to e po joyin loju ri te kan fi le fi ro pe this is somebody to je pe kini mo ni opolopo gba ni even gba mi to ba ti wa pe wa ti odo mi ma ti ro pe ya bo ba je igbe aga ni eni o ni fe wa o ni fe wa abi se pe o kin yo si ni ko wa dide o dide duro fun mi o gbe aga ti gun elomi lórí ọjọ́ orí wa ò pọ̀ sí ra wọn mo jù lọ àmọ́ kò pọ̀ sí ra wọn débi owó tó ń fún mi àpọ́nlé tó ń fún mi àtúnmọ́lé tó ń fún mi pọ̀ àpọ́nlé tó ń fún mi ló bẹ́ẹ̀ pé ọjọ́ orí wa jìnnà púpọ̀ sí ra wọn kò jìnnà púpọ̀ sí ra wọn rárá. Ìdí ẹ̀ ṣe pé torí nǹkan tó ń bẹ́ẹ̀ jẹ lọ́dọ̀ yí pé pẹ̀lú mi. Ẹgbẹ́ ìgbà pé ngbà mi tí orí mo bá ná 100 náà fún bàbá tó gbé bọ́ndù 1000 máa ná fún mi ná. O ma ni ka fun bondu 1000 lo ma na fun mi
1000 I may play those if me free. Those if me free. Kini wo ba ti ya mi ku yen. Toko doko moto ko toko wo ati ku ti ya mi ku. Ogba gba na lo mi. Iru be be be. Bi se to se gbagbe. Bo yen to se gbagbe. Ojojuma. Ni mara mi ti mara ti e. Mo kan le dadu ale fun pe daniyan. E ba sada kun agbaja. Kiyen mo baje. That is done in my life. That is done after that. That is done. If there are, you call on bank. See, no, mommy. I see. Let us go up. Oh yeah. Let me am under. Yeah. And to buy Wallon, Nifulu, and to 1,000 Lenin, only for $1 billion, I can't come on me. I will see. No, I do. I don't know. O de niyan. Wa li olorin ni. O je ma kan paro oga olorin ni. Oga o jinna sira won. Nkan ta so na niyan. O jinna sira won. Mo je mi o ti ri e ta le fi olorin bi are Dr. Sikiru Ayinde barista. Lori o ti ti abi damba tara won ni. Orin to gbo to kan re do kan re o bale. To n ba binu do kan re si bale do pa binu e ti. Sibe ru Olorun mu e. I'm not sure. Ko se dada ko wa dada en to ba se dada ni ori dada en to ba se do ma gba
ilé kankan sinu fọ o se aimaye nkan o so aimaye o so aimaye wa si gbogbo orin e pata wa si lo je wa si lo je eni kan ni kimi lowo yin bi pe nje le so lejojibo lo wa laarin alaji orilowo and alaji barista pe se malaji orilowo dada dada eh ariwa da ariwa go si ko si problem ara yeah, I don't want like it. No, like it. No, I don't like that. I don't like it. Then, yo ki an represent yo tun ni ani dake yo tun ni ko da on ke ni ka lo to wo ke ke ni na en ti na wo la la fun o ka tun fi o na la tun fi ke ni lo ni ji mo wa me bi pe en wa so fun mi bolo se da o du en enu ay ade en do na du na 1000 fun o ka tun ke ni lo mi ko na lo tun na o lo ni o we ya ti e ka ki se me ji ti se me bi se marun I'm going to go to the house. Mo je madu mo vi si ki tara mo je lo di ti pelu igbe mo si tun ke mo le ara en de mo ba mi o ba ni e ma ide o mi o tori o mi o ide o mi o tori o lu o ah ijo te ko gbo album yen baba wa ba o lo se ri lara yin eh inu mi dun gbo gbe we mba ti lo na tin ba lo si ode ara oto orin lo ma fi kini igba kan lo se mo ma ni ma lo die 1 2 3 4 5 6 ara oto lo ma n to fi kini lana ko lo ma fi kini leni ko lo ma fi kini lola se pe ma lo de wogan to yen lo se ah mo lo die pupo ah ma mo fe ne pupo mo lo die pupo on don se fura ti bo ya oku ni ba kini kan mo lo die Saturday Sunday Monday Tuesday mo lo die le awon be ri ife to le do don't be recognize me baba isa baba isa that me only fe se po mo fe na re pupo mo fe na re pupo mo to do ri e pe o fe se ri benikan ni London ti mo si rasi ti mo lo si London ti mo fe na re de I want you to be a little bit. Oni mo pe love akbar se mo pe awon na tun ko en to je koruko ti e to popular ti o ba si awon gan ni eh because
Ani nkan tọlọrun fun lati ọrun lọ ni lọtọrun wa ni
Olorun lo di gura to to ko si nkan teyan le ti si kina ise ti do do lo di do fi papoda nkan to Olorun lo da sibo kina ko si na ise si an dite an so we an so we an baje we ko si to kan lo nbe ko si to kan lo o tu duro di bi ni Olorun kan me o ti se o ti se na Hmm. Yo si we ba se nsoro re be na la ma solo lai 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 lai. Hmm. O mo ti ati bi on so to da gbo. Hmm. O gbo tan, o gba ro ba. Hmm. O so gba ni atuke yan ma se dada. Ti yan ba se dada, yo ma lo dada, yo ma lo lai lai ni. Be yan ba tun se ronku, yo ma lo lai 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 lai. Hmm. O en do ba se dada ko ti da fi san, yo san lo. Hmm. Ti san dada yan la fi san. E ni kan lo tun so yi taju di na wo jobi. Won ni salam aleikum sir won ni ile eko yen pe looto afin oba ni won ni after 33 years pe ile na o si wa ni o si bagba mu to je pe o si je kini on lawon to mo le na won bolo bo se ri ni hmm ni se gbogbo rupe padapada mo tun se change ye padapada down to Emi dia kwani mo change wa je nkan igbadura ni omo bibi inu mi lo change e Allahu akbar lo di gini en tin pe rubi ti mo se pa so wa fi mi lo fi para gbogbo o si oni kan si gbogbo e omo bibi inu mi ni baba wa mo notice kini kan o dabe ni pe gbogbo awon yin te ba are Dr. Sikura Ide barista lugba te ni fe won genuinely tawon na ni fe yin di ojo ale idunu yan olohun mu wa ni olohun jo da fun e ti pari e hmm nba teyan ba feran eyan to last ni ko feran para awon olorin kan ni kwara kin lo ajamo eni ta fe ti o fe ni kin lo ajamo hmm o jamo kankan en ti yan fe to won wa fe yan o jamo kankan hmm o n fere eyan to lati ni keyan o fere e di n to lo n fenu eyan fere e ah ati ko na o fere e di ni to lo n fi ma se lo si ma sign le sample mo n so daada iwo n baje iwo lo mo gbogbo n to n so omoleka o ma ko de n ti iwo n so o ma ko de o si ma san lo ka kure san akodele se pe en to ba tun so ti opo eyan ba n so pe ni bayi da en to ba wa so pe ko da ese tun niwaju olohun because olohun ko so pe malaika mu ma se pe ki e pa n koro mo se eyan da tan wa so ko da ti o wa ni o da ah o lo ti o kan re nikan mu ma ti ki se olohun nobody above mistake o se nti o le se mistake laye boya mistake kan lo se wa mura kankan pe ko da majority lo da ese ni ese ni ese ni o tara kun ni o gbe ti emi o gbe ti emi ni o le je pe ti wo kan iwe yo kan egan to ti e so pe ko ti e da o le je pe wo lori be pe wo gan lo ti e tun se ni na se agbe lo mi a se ko de ni mo opolopo se le be se wi yen opolopo se le be se wi yen en to lo si ni oju yen lo ti wo nha le pe oju lo en to du olo by far to lo nso ko ju olo ti se eyan pe ko sin to fe se si o sin nkan to fe se si ko sin to fe se si to wa gba fun boya wo go ba ti e du ti lo ju ba ba o ma te na ni to ba ti gba o ma te na ni o gba se olo ni o si gba tesu wo to gba to olohun o si gba tesu to ba pe ona meyeji a gba tesu o mo kanu nu meyeji ni gbogbo àwọn ọmọ tó wọ́n kì í mọ́ ìgbà tẹ́ ti sọ ọdún ṣé tẹ́ wọ́n bá tún pàdé yín lójú tó rẹ́nì kan sọ ó ń dálàjì barista bá kíyàn ní 1970 gbogbo ìyàwó gbogbo ọmọ tó kíyàn mọ́ tẹ́ bá wá rí ní 1990 something tàbí 2000 and something ẹ nídìí àṣẹ tó ti máa sọ pé ọmọ báyìí ìyàwó báyìí ó ní gbogbo àtún máa padà wá ní látún máa fi kì í mọ́. Wọ́n náà ló bá sọ nǹkan míì tí ò tí ì ṣẹlẹ̀ ọlọ́run àti ní kò ṣẹlẹ̀. Tó bá fi nǹkan míì pààyàn lé ọlọ́run àti ní kí nìyẹn gángan ṣẹlẹ̀ torí pé ọlọ́run fẹ́ràn ẹ̀. Bíi ti báwo bàbá wa. Ok. O n tó tí ì ní gan. Tí ó bá fi wọ́n wá dùn. Ó wá ti kì ẹ́. Nǹkan kìíní yẹn wá ṣẹlẹ̀ sí ẹ. Èèyàn wá ní. Èèyàn wá ní kìíní yẹn.
Baba wa o jadi sa o se fa na wa loju foran awon na n gbo gbogbo nkan te so
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu bàbá wa yìí láti bi wákàtí kan ta ti kò yàtọ̀ sí gbogbo nǹkan tí àwọn tí a ti gbé wá sẹ́yìn náà tí wọ́n ti sọ. Wọ́n ni wọ́n sọ sí mi sí ìgbésí ayé ìyá wa Bọ́lá Jòkó Kádírì Ọlọ́run fún ọ ní ọmọ. Wọ́n sọ sí ọba ọjọ́ ọ̀la Ọlọ́run Dèládé. Wọ́n sọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ọlọ́run ti. So gbogbo nǹkan tẹ́ ẹ̀tún mọ̀ nípa rẹ̀ Dr. Sikiru Ayíǹde Bàrísítà lónìí látọ̀dọ̀ bàbá wa Alhaji Habeeb Ayíǹde Yínúṣà. Kí Ọlọ́run ọba kó bá wa lọ́ra ẹ̀mí bàbá wa. Kí Ọlọ́run kí ó má gbà yín báyìí. Ẹ tuntun lójoojúmọ́ ni ìdùnnú tẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí látara àwọn ọmọ ìdùnnú náà bá yín kalẹ́. Ọlọ́run ti pa yín báyìí. Torí gbogbo àwọn èèyàn ẹ̀yìn rí bàrísítà bí wàálẹ̀ Ọlọ́run. Ọlọ́run náà dẹ̀ sọ ó ní gbogbo àwọn èèyàn tó bá rí iṣẹ́ ọwọ́ mi tó dẹ̀ kakún tó dẹ̀ sọ pé tó bá ń kọ nígbà míì tó bá ń yin àná bíi orí yín máa ń dìde ni. Iṣẹ́ Ọlọ́run lẹ rí lára ẹ̀. Ọlọ́run ọba náà á dẹ̀ máa gbàdúrà tí yín náà. Bẹ́ẹ̀ ṣe rí iṣẹ́ Ọlọ́run lára wọn náà gbogbo ìgbàkigbà tẹ́yìn náà tẹ máa lò láyé ẹ̀ ní fi ìbànújẹ́ lò. Ìdùnnú ayọ̀ ò lẹ fi máa lò. Ọláláọlá wàlá kùwátá ìlàdìláìlàdìláìlà. Ẹ̀sẹ̀ ojú ò ní tẹ̀yìn náà o. Inú yín á dùn o. Gbogbo ní tẹ́fẹ́ lọ́la ṣe ní rọrùn. Gbogbo bẹ́ẹ̀ ti ń gbé lárugẹ ọlọ́run gbé ẹ̀yìn náà lárugẹ. A wá bá mi fún yín ní owó tó pọ̀ tó pọ̀. Ńdọ́lọ̀ ti ṣe tí yín dùn ọlọ́run tí ó bàjẹ́ láéláé. Bíjẹ́ ṣe lọ́wọ́ rẹ̀ á tún fi fún yín nǹkan tuntun bẹ́ẹ̀ nígbàgb kí ó tó di pé a máa yọ̀ǹda yín ẹjọ́ torí a rí pé ngbà tí bàrísítà wà láyé bí orin fuji ṣe rí ngbà yẹn kọ́ ló ṣe ń rí mọ́ńsìn yìí àfi bí ìgbà tó jẹ́ pé abínú wáyé ti bínú gbé nǹkan ẹ̀ lọ ni ẹjọ́ ìmọ̀ràn wo lẹ fẹ́ bá wa fún àwọn oní fuji kẹ̀dẹ̀ tó bá fàdúrà lé fún wọn torí a rí fuji bí iṣẹ́ ọwọ́ ààrẹ Dr. Sikiru Ayíǹde Bàrísítà tí ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ ìmọ̀ràn kẹ́ẹ̀kan bá wa fún wọn ní ìmọ̀ràn. Ẹ rí ìmọ̀ràn tí mo fẹ́ fún ọ ni pé káà náà kọ́pì Sikiru Ayíǹde Bàrísítà ọkàn ẹ fuyẹ́ kò sí aburú kankan lọ́kàn ẹ ibi ìbéèyàn ń lo aburú sí ibéèyàn ń sọ aburú sí ó gbà fọ́lọ́run ó ń ṣe tiẹ̀ lọ ni ìpàkọ́ ògọ́sùtì ni Bàrísítà ó kàn ń ṣe tiẹ̀ lọ ni àtà rẹ̀ gan ló fẹ́ gbógun á tún kì bí ẹni máa kú ni ìyẹn lèmi fẹ́ kàn náà ronú pìwàdà kò sí èrè kankan bí aburú ṣiṣẹ́ rárá. Mọ ní àmínà sọ́ọ̀lì afárí nàfsì ẹni tó bá ti ṣe aburú ondo ni aburú ẹ̀ fún rẹ̀ ní òfòrí gbé ẹni tó bá ṣe kan kù òun náà ní òfòrí ara ẹ̀ gbé ó ti pé ọlọ́run ọba wa tó dá wa kì í sọba alábòsí ó rí wa jura wa lọ kò sí ní tó ṣe ń kọ̀rọ̀ tọ́lọ́run ò mọ̀ àti ká ṣe dáadáa bí a ṣe dáadáa lálẹ́ rí dáadáa yẹn sì ọní kò ní tán. Kò ṣe ní tán àìmọye ẹ̀sẹ̀ dáhùn ṣe tọ́lọ̀ ìbá lọ́run forí yìn wá ọ̀ fi ilẹ̀ ọlọ́run ọba ẹlẹ́sà sí ni bó bá jẹ́ ẹniyẹn ló jẹ̀bi yóò san ẹ̀sán fún bẹ́bí ẹ̀bí tó jẹni ẹni tó bá jáde yóò san ẹ̀sán fún bẹ́bí ẹ̀bí tó jẹni ọlọ́run bá ìṣọba alábòsí àmọ́ ọ̀rọ̀ bú kàbí sàlámì ní àbí ọlọ́run ìṣọba alábòsí rárá ọba tó mọ gbogbo nǹkan torí gbogbo nǹkan
on lo da gbogbo nkan on lo da wa on lo mo wa on lo mo gbogbo ton sele o si nkan kan to pa mo fọlọ bi o ba te nro ati ko fi gbogbo nkan le fọ eyan wo ni eyan gbege ni eyan se gba ati ko fi gbogbo nkan le fọ lọ lori o ni ya kan kan to de ti je awon de ndolo ndolo ma gba mu ko ni pile eni eko ton ba ti le subu ba a ma subu wa ni dide ni Ah, do I je kan ri dada so npa ti en na to ba lo tan to ba lo tan go si ko ma lo anabida jesu da ya re da ya re da ba e ba lo ni to lo si ni wa lo ndo kan na ni wo na la ki lo ndo kan gbogbo ati mo kan ya da o si ri amọ fe ka na bi lo o pa ko da to la si ni ki o na la ti ko si abi ko si dada nto ari so la rika ari de la rika ari ka ni baba re gun nto ba se na na o na so gbo ni bari ta se la nso nisin to de e ti la nso ibi man so kini kan dadi wa pe gbogbo awon olorin patapata ta ba pa won po gbogbo nkan to lo nfun won laye nipa orin pe yon fun lo nfun yon lebun patapata o lo fun barista bo gbogbo nkan wa to lo nfun barista ti o fun opolopo won Benny, Benny, I'm fair, I'll go. What's all right, daddy? Monsole, come on, Jenna, sit down. Oh, yeah, to sit down. Ni ofun. Oh, la fe so ni abi keu. Kisa soju. Ni fe ki Arisa dake. Tori pe o nkan yanu ni Olorun lo nsoro. Olorun lo ba tin so din tin korin e jade. Arisa kan yanu te ri. To ba manu e ko ni binu. En jo awon be a ma binu. O nko, Olorun ti fun lati orun ni. Pe si lo be ti to bi papo da yin. Lo fi ngbadu ati ti bo ti papo da yin na. Ni se to se iwa to se emi to ni o le mi parun be ma se mi de ko parun ni enu yo ti se ka ko parun ko tan ko nle ni ti won na ma ko nle ma won na ma ku ma o wa go ju saye ma ku ma e ma je ngba yin lasiko ko se to ni baba wa bo ke to lo sa bo mo fe toro nkan lowo yin gege bi omode temi e soro kan sin yi Any other doctor, Sikiru Ayinde Barista, won't believe bad word they pass for won. Yeah. O man gba. Wallahi, Olorun ko an ponuke. E jo, mo fe je ka lo bi 2 minutes. Ke ba mi se adua fun won, ki Olorun ko tun se alekun ite, alekun kini fun won. Gbogbo awon to wa loju foran millions of people to wo wa yi, mo fe je ki e ba wa se adua fun won ki gbogbo ba be ba se ami. Mo ba gbogbo wa dupe laji sikiru doctor sikiru ayinde barista ori to ba wa laye lo tun wa toro lowo yin na niyan won o de so be mo be ni olorun da lati gba ti o ti ku o da le ni adua ngba to tun ku tan o da le ni adua olorun wa wola bo si o gan se feren o ba nsalekun ke o ba nsalekun ge o ba nsalekun dunun fun o ba mi te safefe re we are the journal trade out nko lo ma ti si o wa ma je keyin e baje lai keyin o tun ma dun si ni omo e ka ma lowo ile re o ma baje bona re o ma baje ko ju ma si ara re pa si ba risa le ni gbo aburu be ma sele si lai ami ajana la oni dera nikolo ma ti si o ma yo ko nbe dera sinu dera dera sinu dera nikolo ma mi si nikolo ma mi fun ami olo ba se be do ba se be ami na fi la ilatu qadir amma da kama la ilatu qadir la ilatu qadir khairu min alif sa sanan tanu min alif qadir ya izna bi nikudi am salamu ya ta ma la ilatu qadir la ramana inna ata inna qal qawza
أصلي ذاتي كوانيا نشانيا كوانيا تسبحنا في كرب نشاتي السلام عليكم والحمد لله رب العالمين Ese goni mama. E je ka ma ma ri wipe boya a kon so gbo kini lasan e je ka ma fi oro ta ba ngbo npa re Dr. Sikiru Ayinde Barista e je ka ma fi si eko ba se le gbegbe aye aburo lo se won lo so pe oni foriji egbon lo se eni lo ni tori pe ko lowo lowo o ni aforiji kankan to fe si fun onku kan ni won ni to so wipe a okuku kan e babe o si laye mo ebo won ati babe lojo ton e je ka wo ta ba lo ton kinu won fe so nipa wa gbogbo ise ti are Dr. Sikiru Ayinde Barista to se sile o la nso yi toni ojo tana tana ojo toni e wa wo ijo ti won ti nso oro nipa eyan kan soso ti o de jora won ti o jora won rara ko aware eyan kan bayi baba wa ina so won lo da won loju dodo olohun pe alujo na won na kan tun le so pe ko olohun tun ba wa fi ike ati ge kun fun won lalujo na ki wa ni won to wa nbare enu je ogo to ti buyo ko to di gbologo lo to tun wa lo to to go na ti o tun wa simi to tun buyo ki wa la fe ma wa fira wa jiya fun ki la fe ma le la ki la lele aye yi gan ego gbo nkan ton na re so ko sikura ide barista se sile ton ba so pe olorin to ye ko ni owo ju mi o fe lo gbogbo agbaye bo ka ti e lo africa wa yi ni kan soso ton ba so pe gbogbo olorin to ye ko lowo ju to to are Dr. Sikura ide barista but ko wa ko oro jo oro na o wa spread e laarin ore o spread there laarin ebi o spread there laarin aradugbo o spread eyan kan pe ni data ta je program kini o ni ti gbogbo awon socialite la ngbo o ni ni adugbo ni oko to lasan aimoye eyan ti o loruko ti barista to se ore fun eyan kan didi pe mi o ni yawo baba awon o se baba awon ese to de se ese to lagbara gidi gan ni oni ko si eje obe baba won ton ni laye won ni gbo onu lo saba barista oni barista de wa won de baba baba won so baba won de so pa won ti foriji sugbon ko ma won ni bo tori itiju won ni pase barista barista de gba se pe se ele yonda ka won ba se kini e oni baba de se ipase baba baba de se visa e fun lai gba kopo o de lo si america ko ma ba je ere itiju ni adugbo oni yawo yen wa l'America nsin yi to man se adua eyen wa wo gbe eyan to nso ta ba ti to ba ti e pe bad product no le ta ti e promote emi ko ti e le je ebo ni won so ko jura won lo ibi ta won te ibi ta won eni to oro nsin yi omo ilori ni won omo Kwara ni won won de lawon na ni ta won but o jura won lo this is a point. We are not trying be afeta buku eni kokan but to ko boya won gba fun en ta nso yi ni wo ba ti tuju bayi lo because en to lo ngba fun teyan o gba fun to npe gan to ni pe gba yawo kan e jo se gba ni inu olohun na o le dun tori e lo fi ye e je ka se rere mo be yin tori olohun eto oludasile fuji yi a gbe sile fun nkan kan ju pe ka ma fi change okan awon eyan eye wo yi awon eyan to ti lo e wo yi awon eyan to ti ku ki wa la ni so wipe ka change orientation awon eyan nipa ka se dada awa ta nse yi na bi mo se n ba yi soro yi mi o si ni ibi ti studio wa wa e le ri pe mo travel ni I'm just doing all this lati ilu ti mo travel lo
because ti bi o ba le se ko to e do dipa ti e late gan mo moye thousands of people ta ti ma pe pe ah otuba eh awon o ti ri yin awon o ti se kini ki se wi pe boya bi mo se wa won fe gbo wa si because won ri eto ta se yi bi wa si eyan mi wa ninu ta ti so lo seyin bo ba ti e je pe o ti e no won ti e fo won fe forgive anybody nigba to ba ti gbele nsi e tupo nkan ti baba wa so loni nsi ayi okan pada anowo anora another time ladala wa na wa waju olohun lada oni awa na on la wa ni iwaju olohun fun gbogbo nkan ta nse yi pe ko olohun oba ko ma mu lada e gbogbo lada nkan ta nse yi ko olohun oba ko ma ki je ko boya a lot of threat wa but bo wa ti fi kini sile fun olohun oba pe ko si bo se le treti wa to ba je pe lori oto yi na ni nkan ti a nse wa bismillahir rahmanir rahim because en to ba baba wi aku ba ti e wi na orun la nlo ki wa ni awa ni so oto fun ta ba beru eyan teyan ba wa nsin yi to ba ni ha eni bayi oloma pa lagbaja asiko lagbaja ti to ni ewe ko ni jabo lara igi bi o ba je ko lase olohun oba nu ijo te olohun ba ti ko peda ma jade laye bo ti le kun mo ri njo na nkan se mo nu le ta ku sinu le basiko mi o ba to emi o le ku sugbon olohun ba so basiko to ko si kankan kan to le di lowo t'olohun ba so pe kini kankan kan ta ko ba pe mi won ni eran ti gawat e se kini kan asiko to ni tasiko ba to won a se awa ti ran ti o laje sara ti won yibon fun to ma ya won le na lenu to pe ibon yo ti e di down ah ah ti wa le ko soju gbo mi ta dun to wa ko se ni e ti o ni down ki ko de laje sara but olohun ti ko wi pe ojo e ko ti pe eyan lo ntiti to nfese ko to nku aimoye awon eyan to pe won drive lo te kun wa gbori le steering bayi won ti lo ki wa ni nkan ta nso ka ma wa so o toro funra wa agbodo so ni a de fi tabuku ta ba de nso a fe je ki awon eyan ti won gbo na ti o je pe kini ko yi wa pada bo se je niyan o olohun oba alaanu julo a tun ba wa fi ki atike kun bun are doctor sikura ide barista awa na ta de wa laye ta wa laye olohun ni je ka ti kanju ku bayi olohun ni ti je ka ti kanju ku ba a ma pe a ma pe fun ra wa eyin te nwo wa olohun ni gba yi lo wa awa ta de nse na olohun ni gba wa lowo yin ajo ayi o ni kekan ma fi ran wa lowo tori ise yi ise to wu oni adua yin on la need lore kore ki olohun oba ki o ma pa kankan ninu wa bayi e je ka tun play ori die si waju fun eyin eyan wa ko to di pe a ma bo si abala to kan ni eyin to eyin te ba de fe pe wole 081 555555230 081 5 2 3 0 o le le fi pe wole ka kan ti ero adasi nkan ti baba wa yiru ta bibu so ina ko to di pe atesiwaju Pare Ofo arikade afu satu lola Ofo afu satu mi odere Ofo ju ada tu mi ala ke wa mo ba
Hello. Oh, mama ti te kini. Ani ma ile nde mo, inu o ma mi, ma ri wa je. Ah. Kini en wo call load. Hello. Wow. Ai se goni mami Olorun oba a tu je ki ojo yin ko tu daleju bayi lo ninu alalfia Olorun ma ba wa pese e fun yin be ti e se nife are Dr. Sikura de barista Olorun oba o ma nife yin na lagbara Olorun Hello. Salam alaikum. Ami alaikum salam. Salam alaikum Oduba. Ami alaikum salam. Lati jaye o ba. Abo be lo lati jaye. Eku eto. Era sa. Jeri. Ma tu fun eto loruko kan leni. Imole ayo. Ni eto tu je. Because imole ti en ton si eto yi. I will go. So le nje kan fun awon to ba nbo leyin ko je kan na kan ri pa dada nipa eto yi imole ayo gba ni sunday tonic e mo ju ma so pe sunday tonic ni eto yi so e to ba wu ko gbo e to ba wu ko gba so edu mi ri du nipa alaji abibu yusa o ko lo fun e mi gota lafia ko mo se ni a se mo fun won ato ma ta ile to ni daru ile to ti te se to yi ani ani ka wa papa se to yi o ko ni su eyin na We appreciate you. Check book. Take care. Hello. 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 Ekasun. Otunba mo gbadura fun yin Olokunluwa duro ti yin o. Ma mi o. Ejo ta lo soro ko le tin soro.
oloko temi ni Abisola Adeloju lati Eko. Mo gbadura fun Olorun atubo tin leyin. Allow mami. Ani to ba ti gbe oto dani yo ni opa o. Oni pe awon eniyan feran okukun ju e male lo. Be ni. Eniyan dies lo ma fa so oto. Ṣugbọn to ba ti wa ni bi otito mo gba pe Olorun wa leyin e. Olorun o de ni fi nle. Allow mami. There should be fair and I give security in the body standing. We done me. We are the PRBO, so freedom for me, the owner. I'm not on the color, the same lesson. I mean. I want to get to be said, Danny Gun, we are Marie and you. We are the Matalon. I like the security, you know, idea of me, who might join me to the top. Or for the polar, not you, Nicola, you know, to daddy. Asa ni awon apala sawon eyan ko apala ni nibo ni apala wa de loni nibo lo wa nitori pe awon to je asun waju nibe won ko awon me eyan mara ari awon ni sakara na to won ti re awon baba ojindo awon saka yusufo latuji ife to wa laarin won ife to won fi le ko to ije lawo lu alaji sikiru awon de fun Alaji nikan ni mo ri eni to da ise kan sile ti o ma pe egbegberun eyan pe e wa ba mi se mo lo si da tun to ko ri be o akanda eyan kan ni alaji sikiru ni be ba ri sa to ri pe bo se mo lo se lo ajuwere ti ba jere gbogbo won jọ ni won se ngba yen ta da pe e kan lodun na ni ta ba ti gba we ogbon tan won tun ko ba wole niyan Tabada tin dagbanja yen opolopo le bo bi sakara to le run ba won ati bo sile won ri pe awon agbalagba lo nko opolopo le bo si di apala e run ba won ati bo sile ri gbe ri pa won agbalagba lo kun be so opolopo won gba yen tabati ti ajire sile e do na ko fe tin na e do na ko fe mechanic e do na ko fe brick cleaner ti won fu opolopo na ni e ni daada nigba to n pa jiwere ṣùgbọ́n kò ní o ọlọ́run ò fún wọn ṣe bó ṣe fún aláàjì torí bá bá fi ń kọjá àti máa díwéré wọn ní àgbàlagbà ọ̀tún lè máa díwéré mọ́ wọn àbẹ̀rẹ̀ lè lágbára àti kọ àpàlà tàbí sákárà wọn àti ìṣẹ́rin sílẹ̀ ṣùgbọ́n bí aláàjì àrùndé ní gbogbo ìdí padà òun ni ọlọ́run àwọn akamá ní kí n sọ òun lè dá sílẹ̀ fún jẹ́ ní etí ẹ̀fẹ́ máa ọ ṣùgbọ́n òun ni adíwéré àkọ́kọ́ tó yí òun ẹ̀ padà sí nǹkan mìíràn kí gbogbo ayé dẹ̀ ń bá kọ́ I'm going to go to the house. Ṣé àṣàwá ni táà fi ń ṣe àṣàwá ni orin ni? Ṣé àṣà ni pé èèyàn wá pé nǹkan pé tí mo fẹ́ máa pe orin tèmi ni? Ó jẹ́ mo wá jẹ́ òun ló jẹ́ ọ̀nà àbáyọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ẹ wo iye èèyàn tó ń tọ́ fún jíjọ ní tẹ́lẹ̀ ti bẹ̀ sóríire. Gbogbo wọn dẹ̀ ń sorí lójú àlájá yìí ní Bàrúsà ni. Kò sóní fún nìkan tó sóríire tí ò sójú àlájá yìí dé. Wọ́n dẹ̀ ní tó ní fẹ́ kí wọ́n ga o. Ìgbà tó wá kú báyìí, ojú bẹ́ẹ̀ni tó wá jáde báyìí sá. Láti kàkàlà jù lọ báyìí ọdún mẹ́wàá, èmi ò rí fún nìkan tó tún jáde mọ́. Àfi àwọn míì gan-an tá a ti ń gbọ́ tá a fẹ́ gbọ́ wọn dáadáa mọ́. Kò bá àjẹ́ fi lè gbọ́ wọn dáadáa mọ́ ni pé bíbẹ́ yìí tó bá ti ń fi ìlú ní mọ́tí mo gbàgbọ́ lẹ́tí bá ti ń fi ibi san oore ó ní ibi ìtàn yẹ̀ láíláí. Oore ni ọlọ́run oníkàlájì wa ṣe ọ̀pọ̀lọpọ̀ yìí. Ìṣọ́lọ́pọ̀lọpọ̀ àwọn tó wá dé yẹn lálẹ́ ni tí wọn ò bá rí fújì kan àmọ́ yóò lè ní ìbá wà láàrin wọn. Ọ̀pọ̀lọpọ̀ lónìí mo gbọ́ ẹ̀ta sí aláàjì kọ̀lẹ́tà yìí lákan tó ní pé ohun tó ń dà lénìí ni pé síkírù ni átíkẹ́ẹ̀tì ẹ̀. Bẹ́ẹ̀ni wọ́n ní gẹ̀ẹ́tì mọ́ náà wọn àbá ti di táyà àwọn àwọn bá ti di géètì márùn ọlọrun tó wá lu ẹnìkan ẹni tọlọrun wá lò yẹn kì í ṣe ẹni tó yẹ kéèyàn gbàgbé
Yeah.
Àwọn náà dẹ̀ ní as a very barista lè má kàwé tó nǹkan but the level of exposure ó wà bẹ́ẹ̀ pé àwọn máa fẹ́ ṣe ogun nǹkan tí wọ́n ní iṣẹ́ alákọ̀wé nítòótọ́ pé kíní now wọ́n gba ọ́fíìsì torí táwọn náà bá lọ báyàn pé àtọ́ bá lọ sáwọn ọ́fíìsì bìkọ́ wọ́n á ní pé òkè ẹni wọ́n fẹ́ pmd wà ní ọ́fíìsì pé kẹ́ ẹ jókòó pé kẹ́ ẹ sign kíní kẹ́ ẹ fi form but ìgbà táwọn gba ọ́fíìsì wọ́n ní secretary sẹ́gẹ̀tì secretary ò fẹ́ mọ̀ ìṣọ́jọ́ tó ń bá gbọ́ ni pé iṣẹ́ tiẹ̀ ni pé ẹni tó bá wọ̀ gá wá kí wọ́n fi lè kíní wọ́n lè lọ fún wọn ní kíní nínú ilé pé lágbájá ń wáyé secretary lè má gbọ́ àgbàlá òun lè má gbọ́ àwúrẹ̀bẹ òun má ti ìyàsí mátà ọ̀fà òun tiẹ̀ má tiẹ̀ pé ìbùkún kan tó bá tiẹ̀ dá èèyàn mọ̀ but instruction ṣe àpò yàtọ̀ sí irúfẹ́ yìí tí àlejò máa wáyàn wá tí àwọn pé tí sẹ́kìtì àwọ̀ pé àpé kí ló fẹ́ fún un bóyá ohun tiẹ̀ lédìí kan gbà tání ẹgbẹ́ lẹ́sà igbá kangangan tání ìdáwà lólé o káwọn ayé ìgbà yẹn iṣẹ́ tí wọ́n bá gbà àwọn èèyàn fún wọ́n ń ṣe dẹnudẹnu ìgbà tí wọ́n débẹ̀ ní ọdún tá à ń sọ yìí wọ́n fẹ́ lọ pé ibùn barista gan ni bá tiẹ̀ tún ṣe gbọ́ àwọn gan tiẹ̀ tún ni pé àbí president ìlọmọwúra fans club níbi tí wọ́n ṣe kínní dé but ọdún tá à ń sọ yìí àwọn kan dé ọ́fíìsì gẹ́gẹ́ bíi pé relationship pé
any year, minimum ni sikiru ko si nkan ti sikiru fe awon ko wonu office ni secretary esa esa oni sikiru nko awon na an office iyan ko ni e feel I for e feel kini ko le lo so fun le lawon ni ah ah ke ni feel form ki tori sikiru ni sikiru na sikiru ki feel form ke ni tori sikiru pe aye aye ibi ti ariwo yen ti po o ni baba wa barista ti jade pe ah esa awon wo pe ma binu e ma binu jade pe instruction pe pe ma da lo pe ko mo yin ni pe instruction ti a fun olote bi pe o da yin but ibinu yen pe okay yan ya pe ma binu pe ma blame eju pe nkan ti awon so fun lo ni baba wa yin lo mo ra ni emi sikiru ki fi ni form ki tori ibinu yen o la mo bi ti won fi lo. But let your ah. Reign know, barista lo ba won le ton de be won ton de yoju e ti won de bebe pe ki se oro te mu yi but awon ri pe ah sikiru e mo pe barista ori to gbe waye ori ani ni biru pe awon gan ta wa gorogo aga office ka fi pe so ti wa je ojo to niyan lo wa fi lo gba office de pe wa wa gba secretary she get iyan lo ko fa gbogbo wahala yen ki se to boya foju di barista do e no you can even tell from gbogbo awon to se ri oro be po nbe but ka ba gba asiko be ni a si tun ma yanyan na e ta de tun ma so ju bayi lo bo ko prive fun yi ko ma di pe boya kini bo a si ma mu full package gbogbo nkan to sele be ni a si ma mu wa sori platform yi irú àwọn alájẹ̀dẹ̀ sa alẹ́sìnlọ́yẹ táwọn náà tí wọ́n sún mọ́ra jù nígbà yẹn náà àwọn ènìyàn tó sẹlẹ̀. lágbára ọlọ́run ẹ má wọrí gbogbo ẹ. ọmọ alájẹ̀ àyìnlá àbí mọ́tò yẹn ó ní àyíká yẹ ojú wá ní pé alájì ní pé òfin táwọn fi sílẹ̀ ni pé ẹ fi ní fọ́ọ̀mù. àdó ibi táyì ti máa mọ nìyẹn pé ọmọ àyìn lọmọ wúrà tó sọ yẹn I'm sorry to say ẹni ẹ gbọ́ dákan mọ̀ ṣé barista ń sìn yìí ìgbà tí barista ti jáde lọ́fíìsì tó ti rí wọn ṣé tó ti rí ìta ló ṣẹ̀kú máa sọ pé kó lọ fíìlì fọ́ọ̀mù kò pọ́síbù tó bá tiẹ̀ sọ pé barista lè ṣe ẹ̀yìn náà sọ pé irọ́ bí kò jẹ́ bẹ́ẹ̀ because ariwo ni wọ́n gbọ́ ẹgbẹ́ gbogbo àwọn tẹ̀ ń gbé wá nǹkan sọ nípa ìwà ìrẹ̀lẹ̀ wọn fọ́ọ̀mù wọn sọ pé kí wọ́n fíìlì ẹjẹ́ ìpínlẹ̀ láti lè rí pé ta lè ń béèrè ní láti lọ gbogbo bá wọ́n yẹn tí wọ́n fẹ́ béèrè ó ti jáde síta ṣé barista ṣe tún máa wá sọ fún ọgbà tó ti jáde síta pé egun ọgbà jí ó yẹ lọ fíìlì fọ́ọ̀mù kí ni fọ́ọ̀mù yẹn jẹ́. Alájì gẹ́gẹ́ láì ti ẹyẹ àjùlọ ọmọ wúrà wọn láì ti bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni òun mẹ́fà náà fast club yẹn nígbà yẹn bẹ́ẹ̀ ni ẹni tó bá fẹ́ pa ẹni tó fẹ́ gbóni olórin jẹ́ akẹ́gbẹ́ni bákan náà ni. ṣẹ́rí orí tí barista gbé wáyé ẹ jẹ́ ká yí barista fún nǹkan kankan ṣẹ́rí tí barista kó tó lè di wípé ó jẹ́ èèyàn tó jẹ́ pé èèyàn yọ fuji ẹyẹ wà níbi tí barista ti yọ jáde normally gẹ́gẹ́ bí ẹlẹ́ran inú a máa bí wọn kéèyàn tó lè yọ orúkọ báyẹn jáde nínú àpàlà kó yọ jáde nínú sakara tí wọ́n dẹ̀ ri pé ọmọ ọjọ́ wo ni but àwọn tó ti ní ògbó yẹn látara barista nínú gbogbo àwọn àgbà ẹgbẹ́ yẹn gbogbo wọn ló gbà fọjọ látara barista irú wọn ni bàbá wa yusuf ọlátúnjì wọn rí òwò yẹn òwò òbí ní ògbó irú wọn ni bàbá wa ebinisa òbí wọn rí òwò yẹn òwò òbí ní ògbó bàbá wa arúgbó ìṣọlá bẹẹ náà ni ṣé ẹni ẹni tẹ bá di pé barista ó ní problem pẹ̀lú nínú àwọn olórin àwọn tó bínú pé ìjọwọ ni síkírù kan jáde débi pé ó wá gbé nǹkan kankan wá ó kàn gbé wá from nowhere ó wá pè ní fuji àwọn tó ti ń pè àwọn lé ní jàkàn-jàkàn ó wá di pé wọn ò pe àwọn ọmọ fuji gbogbo wọn wá lọ jó àwọn tó ti ń jó dùdú wọn ò jó dùdú mọ fuji gbogbo wọn lọ jó ṣàkó gẹ́gẹ́ bí ẹlẹ́ rárá inú máa bí wọn. Bẹ́ẹ̀ ni ìwà wa dúdú tiẹ̀ nìyẹn bẹ́ẹ̀ ni ìwà inú méjì nìyẹn ọwọ́ wa ló wà bẹ́ẹ̀ ni.
Thomas, on peut aujourd'hui, quand il faut, on va sortir, il y a non l'état.
olori to ke iya idu to ke iya idu laye beni to to are doctor sikura ile ba sister a ti ri to be ni respect fun eni ẹwà yé ìgbà yẹn tó wà sí alájí kan létí lọ ń ta fúnra wọn èdè òkà bí ìdáná ọgbọ́n kan onáàlùjẹ kìtì kìlọ ráyè ìjókòó náà bẹ̀tà alájí tí ẹ alájí ọyàn alájí kan létí ẹ̀kọ́ tí tóun lè sọ abúlé abàrísà èdè ilé kókó ọkìnní kan ẹ wá wo alájí alájí ò lanu kó fún màmá fi ẹ padà. ẹ ṣe mọ̀ pé. Èmi ò gbọ́ bí kan tó ti lárúkọ nígbà òkun ti dúdà tèmi náà. Ṣé ti ní tíbà rítà ti kọ́ rí? Ẹ̀ ní tíbà rítà ti kọ́ kí ní rí? Tó máa ní mo kú bíbí re ò ṣe fowó rà. Bẹ́ẹ̀ ni ẹni tí ò bá ní ṣẹ́gẹ́ àwọn nǹkan míì máa ń wà tó jẹ́ pé tẹ bá wọ̀ tí barista kò ní fẹ́ sọ̀rọ̀ tí ò ní tán lẹ̀. Ṣé àwọn gbọ́dọ̀ mi máa ń wà tó jẹ́ pé ta bá ń jà gan ti bá sọ sí yín. For life, tába tiẹ̀ tó wá parí ìjà yẹn, ẹ máa máa rántí ẹ̀ pé ojú wo la fẹ́ máa fi wúra wa. Èmi ló kú báyìí. So ó wà lára àwọn tó fi jẹ́ pé pàṣípà àtòbẹ́sẹ̀rẹ́ torí nínú pé èèyàn fẹ́ búyàn pàṣípà àti òṣùpá nínú pé èèyàn fẹ́ búyàn ìkan ni wọ́n ti lọ extreme jù tó jẹ́ pé tíjà yẹn kan bá parí tó bá rántí pé ẹni báyìí ló kú ìyá mi tó yìí ta máa jó gan ẹgẹ́. Ìlú ẹ̀ ni tẹ bá lọ wò ó I'm sorry today tábá wá kọ̀lìkì náà wọ́n ṣe àwọn ápọ̀ nǹkan tó jẹ́ pé dọ́là ó lè má tẹ bá lọ gbọ́ bàtò sẹ́ńdà ẹni tó bá ti ẹ̀jẹ̀ nìkan wọ́n sẹ́ni ni èèyàn láyé tó jẹ́ pé èèyàn burú jù èèyàn gbọ́dọ̀ ṣe ló ápọ̀ yẹn fún. Ẹ̀wẹ́ ẹ mà pé dáṣe dálájì máa ń pẹ́ ti ẹ̀ nìyẹn. Orin takọ̀kọ̀ láyé tá a fi gbọ́ tá a fi mọ̀ wọ́n náà nìyẹn ní pákó ebele ti kọ́ òun dẹ̀ ti rògbòrò tó máa ṣe nìyẹn tó fi ń rówó so kò ní lè kò ní ní sọ kò ní ní bọ́ sọ láti rò. Olúwa ṣeun Olúwa ṣeun ọlọ́run ò ní bẹ̀yàn lájú jẹ́ gbogbo rere tí wọ́n ṣe fẹ́mi ẹlẹ́ni ọlọ́run àṣàn táwọn ọmọ wọn ẹ̀yìn náà kẹ́dẹ̀ wá nífẹ̀ẹ́ wọn tẹgbẹlẹgbẹ tí wọn dá ní ẹ ò ní kú lójijì gbogbo kíkẹ tí wọn lọ wọ tọmọtọmọ ọlọrun máa ṣe fún yín ẹ tó bá fi tẹnu ẹlẹnu sílẹ tó ń gbẹ ẹ tó fi tiẹ sílẹ tó ń gbẹ tẹnu ẹlẹnu ọlọrun ló ń gbọ tiẹ ọlọrun wàá gbọ ti yín gbogbo àfẹkẹ mà pé ọpọ àwọn tó nífẹẹ ètò pọ ju àwọn tí ò nífẹẹ lọ nítorí pé òótọ́ la ń sọ nígbàgbọ́dọ̀pọ̀ wọ òfin ẹ̀mọ̀ nípa àbàrí ìṣàkóso fún lágbájá aláṣẹ máa wà lájú náà nìyẹn ìjọ tó máa sọ ní bẹ́ẹ̀ kan tó máa ròyìn ara ẹ̀ káàkiri àwọn tó ń ṣe é fún gan ló wá ń sọ jáde tó wá ń bá wa lójijì lónìí gbogbo ọlọ́run á dúró tì yín nǹkan tiyín náà ò ní bàjẹ́ o àwọn onífúnjì yẹn ẹ jẹ́ ká fọwọ́ ìfẹ́ mú wọn bóyá kì í sọ̀rọ̀ orí ètò gan lẹ́yìn ètò kan pè wọ́n ká pè wọ́n ṣàkíyèsí mo ti bá láàyè yẹn kí n ṣe ṣe fún àgbà mo ti pè sẹ́fúrálì ìjọba tó ń gbéwá sí orílẹ̀ èdè mo gbọ́ ìntàbíyẹ̀ bóyá kó ní fúnmán president náà mo ti bá sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹni tó lọ sí ẹgbẹ́ ẹ̀ níwò wò kó mọ̀ kí ló ṣe sinun náà nìyẹn kì í tẹ̀sẹ̀ lú àlájì. Afro mélòó ni èèyàn mélòó ló ń kọ afro títẹ láǹkọ tí wọ́n ń sẹ́ni bí ìfura lọ́dọọdún lẹ́yìn. Mr. Jelly ẹgbẹ́ Sùlùsà Mr. Jelly yára ìgbà Jelly Lọlálẹ́kan mi ò rò pé bóyá platform yìí wà fún yín bóyá ẹ̀ ṣìnà owó bí platform yìí ni because nǹkan tẹ̀ ń kọ́mẹ̀ntì lórí ti yín. Jelly Lọlálẹ́kan ó dàbẹ́ pẹ́ ṣìnà owó bí platform yìí òun ni because bí you understand kọ́mẹ̀ntì yìí Jelly Ọlálẹ́kan máa advice yìí ní ẹ̀rọ kúrò bẹ́ ẹ ṣe ṣìnà wọlé yẹn kó náà ní ẹ̀ ti ra ṣìnà jáde àlèbárí ló wọn àlájì nígbà tí wò fẹ́ tá à ń sọ kí náà wá sórí ètò fún wọn kí náà wá sórí ètò fún wọn so tí mo sọ ni pé fẹlá táwọn èèyàn ṣẹlẹ lọdọọdún èèyàn mélòó ló ń kọ afúró lèmi tí bàbá fi sílẹ ẹ wá wo yẹ ẹgbẹgbẹrún èèyàn tó ń kọ fújì bẹẹ dé amẹríkà bẹẹ dé london bẹẹ dé dubai bẹẹ dé awolifuji wa ń bẹ ọmọ yín náà jẹ kọ fújì ọmọ ibo
ti se yoruba ko fuji so iru eniyan be yen wa ni awon ni fuji do wa ta won dagbe ta ma la won dagbe ojo la ti won dagbe alaji bi se to le se o ti lo o de se daada awon ni kan je ra won wu awon ni kan je ra won wu olorun wa be ran won olorun wa ba o kan won soro eh e o ni subu e ni subu e se o ni wa bo ti thank you sir thank you sir yes yeah Lala, of Alaja, Miss Weba, Mamma, Alaja, Missica, Papa, Alaja, Miasuma, Mamas, Lima, Lala, I want to decide you for a lie, Lala, oh, Mamas, and in Lala, Papa, Alaja, Papa, Jelly, London, Baba, Isa, Lodjo, Shangile, Oshi. I'm going to go to New York. Alaji Sikira and Deva Risa ni mungu lifestyle mo mude sundu lifestyle ni mungu kwa kwa ndu kwa ni Alaji jenyo kwa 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 kumbino ya uni kwa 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 ni uwa ukimbino ya uwe mba ni uwa nipe yobu kwenye mune kwa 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 Botong se mo wa ti e o mi e fu wa le fu ni wa ninu won ni bari no ti te so ni bari sa adis bo ni bari sa yen e ma pe ni orin adis ni adis ni gbogbo ni pe gbogbo yen inu alquran la laji ti gbogbo ijade inu alquran lo ti ni gbogbo ijade in fact alaji is a greatest man on earth I'm telling you I just my uncle realize Baba ni ma ra ki se se afie baba si se nke kere to daddy wa o ki no wa esmo eh ejoko ale to bi meta ejoko awon afie family planning e teti ke ma gbo orin yen no fin no wa leja then secondly Basima for Miss Alaji in the IME, or for you know the stage with a duo. Any Timothy law passing, only can show Yahoo law passing for fellow passing, but Yahoo fellows don't like very fast on the fellow. If Shamma enters lowly to load that morning, no, you must own only Yahoo law, taking in ten, from one of them alive by his son, Bago, who do I do the Mudrusim? Awon eyan ti ku oloju agbo to alaji ti kori to won ti ku oloju agbo o lo o lo joko seyin agbo mo iduro si ani meji agbo en kon wu ba ah emi le waju agbo ba to ma to pada wa si ori stage ise mo ko soro won ko soro a tu bere orin again mo ko ohun yen kon jade lati no okan mi alaji mo like orin go mo like orin go o je pe mi omo ikere ni 9 years lo o je pe mi mo bo o gbele goke o a mu mi lo seyin agbo wa lo ba won re ni ewu o mo ji o ti duro lati okan be yen ti pe ti pe e kun no kun ni alaji ohun lati le go o bo an fa mi mora se ti ti mo shake alaji ba o da ni ba kan ro omi sinu nylon owo ero pete owo yen mo di mu de ni bayi eh mo fo kan alaji mo fo kan yi alaji mo shake o de ni kon fun mi lowo o tun fun mi lowo mo awo pe tin ba dagba tin ba ko le araji lo ma ko ni o lo ma si le yen ko
nítorí aláyé mú wa lé iṣẹ́ àkọlé iṣẹ́ àlé ilé òun ló máa ṣe léyìn ó wá díjọ́ kan èèyàn kan wá pé barista ilé kíkọ́ èèyàn kan wá pé barista fún ìṣílé ẹnìyẹn wá invite mi pé òun fẹ́ mi wá pàtí o gbà tó máa fún mi ní iv báyìí barista ló wà níbẹ̀ aṣọ láyé ìgbà yẹn nǹkan bí ni àìgbà yẹn aṣọ 35,000 ló mú owó yẹn pọ̀ gan èmi ni first verse gbọ́kọ́ sanwó mo sanwó yẹn ti tó di barista ni mo ti wá dàgbà ńgbà yẹn mo ti ń ṣiṣẹ́ èmi mọ́ ọkọ́ sanwó tí mo sanwó tó báyìí ìjọ pátí èmi mọ́ ọkọ́ débẹ̀ ju jókòó sọ̀kan mo mí ṣọpá alágídé lójú mi kí nǹkan máa wo kí nǹkan máa wo kókàn jókòó kí nǹkan máa inú mi á dẹ̀ máa dùn inú mi á dẹ̀ máa dùn apart from orí ẹ̀ fọ́tò ẹ̀ lásán ti máa ń wò báyìí tẹ bá wo gbórí fóònù barista ló kún bẹ tí máa ra kíkẹ́ barista yẹn nísinsìn tí máa tún bọ̀ ńrọ̀lẹ́ máa tún pílẹ̀ máa tún ráì gẹ̀ nígbà tí mi sì máa rí àwọn girlfriend mi tó máa ń ṣẹ̀ mí àbí tó máa fẹ́ kínú mi dùn dáadáa tó máa ti mú kíṣẹ̀ barista wá sílé mi báyìí gbogbo oúnjẹ náà máa jẹ mo fẹ́ràn aláàjì gan mo fẹ́ràn ẹ̀ gan ká kò máa gbọ́ music òun kọ́ ló máa tà ká jókòó ká wá fi ọkàn sí orin yẹn ká fọkàn bá orin yẹn lọ ká wá mú lò ṣé mo pé kì í ṣe orin yẹn tó wà ní mọ́ṣáláṣí ńjọ jimo ló wà ní mọ́ṣáláṣí ńjọ yìí àwọn tó ń wá sí mọ́ṣáláṣí ni àwọn tó ń farabalẹ̀ tó ń gbọ́ wá sí tó dẹ̀ tí wá sí yẹn jókòó sórí ọkàn wọn èèyàn kan sọ̀rọ̀ ọ̀rọ̀ aláàjì fún mi lọ́jọ́ kan ó ní nínú àwọn ìyàwó aláàjì aláàjì ṣáàbù àwọn ìyàwó aláàjì àwọn kan wá bá sùn wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n ka nígbà tá aláàjì dé aláàjì tó bẹ ọmọbìnrin yẹn ni pàbínú àwọn làwọn jẹ̀bi táwọn bá wà àti jẹ àti mú lọ ṣé ìwọ máa ráyè ṣe kínní tá a jókòó ẹ wọn á fi ń bú aláàjì fún ẹ rí àwọn èèyàn ń dóyàwó ẹ àwọn èèyàn báyàwó ẹ sọ wọn yẹn ní nìkan barista ni ó rọ́bìṣì wọn ni ṣé ti di tí mo gbọ́rọ̀ yẹn báyìí ẹ̀kọ́ ńlá mà nílé ẹ̀kọ́ ni barista fi àárín yẹn kọ́ wa ẹ̀kọ́ ni nígbà tí mo tún wá gbọ́ wá sí débi pé tẹ bá travel oṣù mẹ́fà tí àwọn yín bá ṣàṣe má ṣe nípa ó súnmọ́ ọkùnrin kò jẹ̀bi because islam ò ní ká fi ìyàwó wálẹ̀ for long ẹ wá mú ẹ̀ṣọ́ wá gbọ́ wá sí ẹ later day má ní àwọn ẹ̀ èèyàn gbọ́dọ̀ má ká dànù àdúrà mi ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ mo kọ́ sórí program yín ni mo bí ẹyin ṣe program lọ́wọ́ báyìí mo kọ́ sórí program yín ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ làlájì o ti yọ sí mi lójú àlá tó dẹ̀ ń ṣàdúrà fún mi mo ní problem ó tún wá again ó tún wá ṣàdúrà fún mi ó ń sọ fún mi pé má wọrí o ọlọ́run dára ni o ibi gíga lọ́lọ́run mú ẹ lọ nígbà yẹn mo ní problem london ó ní ibi gíga lọ́lọ́run mú mi lọ má wọrí o má ṣe kí nìkan so ó wá àwádà bí ọ̀rẹ́ the last one tí máa rí aláàjì ó tún wá kọrin ó jáde láti inú ilẹ̀ so tìtorí pé aláàjì ló fẹ́ lọ kọrin èmi jẹ́ tí máa ń débẹ̀ ìṣojú mi náà máa ṣe to stage ìṣojú mi náà máa ṣe kíní ibi tí mo nífẹ̀ẹ́ yìí nínú oòrùn máa dúró pani so ó ti dúró ọkàn rí aláàjì tó jáde láti inú ilẹ̀ ni padà aláàjì ẹ máa wọṣọ báwo ni ẹdẹ ní ìdẹlẹ máa kọrin ẹ máa wọṣọ ẹ olóhùn òun máa kọrin ẹyìn ló máa kọrin ah ok kí ni máa ṣe báyìí èmi yìí lè wọ ṣòkòtò but ẹ̀yin ẹ wọ bùbá mi yẹn ó yìí bo dé orúkún ẹsẹ̀ yín aláàjì wa lọ fi kọrin lójú agbóye ni lókè jù pẹ̀lú àdúrà mi ni gbogbo ẹyin tẹ nífẹ̀ aláàjì gbogbo yín pátá aláàjì yín gbogbo yín èmi ò bí èmi nìkan ni mo lálẹ́ àìmọye àwọn èèyàn tí mo ti bá sọ̀rọ̀ táwọn náà ní àwọn ọlálẹ́ ṣẹ́tírìtì aláàjì wàásù àyè mo ro gbà tí mo ro lánàá tó ojoojúmọ́ ó máa ń dùn mí gan pé báyìí tó ṣe báyìí wàá tó wá di àná to every day ọjọ́ ayé mi barista ni njọ tó kú mo sunkún bí ọmọdé mo challenge ọlọrun mo yìí ń tọrọ dáríjì yẹn mo ní wọ ọlọrun kí ló dé mo wà ní london njọ yìí mo wà ní bus mo kàn sí facebook ní nǹkan gbọ́ dr sikra ní barista mo ní rọrùn àwọn èèyàn tuntun ti bẹ̀rẹ̀ o so n tẹ n fẹ kí àbùkù kan kó ta bá aláàjì àwọn èèyàn tuntun ti bẹ̀rẹ̀ o bá pe ọ̀rẹ́ mi ní naija
ah so toma ni I like it. No no boss no dey boost it ni bi se ma sun e kun bayi foju bi osu kan on su even laaro igun ti sukun dani lo ti sukun dani Allah akbar mo ti sukun alaji dani laaro yi awon ti mo mo na won yawo won ma pe won ma si won omo won o je si fa wu ma pe ma si bobo I to wa ni Texas ni ki lo ruko e Barishoki gba si mo wa London na ma ki ye l'America na mo ti pe bi emi din pe mo ki sugbon ife alaje o ti lagbara julo fun mi o to se ifon mi te a fe gbomo so o ti fe ya ni we ninu moto ti ma drive bayi ma ma gba alaje ninu ma ma di ninu ma ma di oko mi ma ma di ninu mi ma ma di ko ti fe fa yo nipa ti alaje wa so an de barista barista ninu oro won o ni wasi l'olohun fi gbe won nija e je ka gba be because ti wasi o ba so gbogbo won fe te ba wo film toluwa ni le e ma binu film toluwa ni le se mo pe igba ton fe claim le baba wa nde o form won story orisirisi fun kabiyesi ba se se jo ti yin be ni ohun ni wasi wa nde a fe try You understand okay. The content me by saying this man has always been forward or something. Maybe you should come out and explain yourself. Toba so ipo ni pe barista bo se claim. Tabi to ba je pe boya barista ni en to to. Ta ba nso oro ko ki se ko boya fi tabuku awon enikankan. Ta ba so pe barista toju iya e. Ko ki se ko boya daruko pa awon kan o toju iya won. So I don't really know what you are trying to say. Because they bad fe mu mago mago wa because they ma claim ni pe ni fe barista te de ma se nkan to wa contrary if truly to ba so pe ni fe barista ta ba so ro pe barista o n toju iya e a so pe awon kan o toju iya won bo a so pe e ta wa mo pe ko ka oro ye ko mu ni ni sere sere o ni barista so I don't really know where this guy is always been forward mi o mo bi to ti wa nsin yi if you have something to je pe you actually want to say come out instead of hiding under pe boya you love barista tokan tokan en to ba love barista tokan tokan ko ki se bi alaja gege bi ti ni because amo bi ti iru yi to belong si you understand amo bi ti iru yi to belong si so you better come out ko je to ma se pe I love barista tokan tokan and you are doing something to wa contrary that is that for now please I say goni jare alagba I say goni we really appreciate you yeah I'm not down. Ogo won oludasile fuji gbogbo won won be si ni jade leyin barista won ni jade bebe akon ma ni fe be but gbogbo ninu interview ti barista so pelu man to ku ya alaje arunire oni wasi lo gbe ni ni ja o yin gbo barista ni jade tin interview wasi ati oro ti wasi n so ohun lo je ki gbogbo wa jade deki mu awon eyan jade judas leyin jesu ni judas lo je ki okiti jesu po because ti o ba ta judas ti o ba ta jesu to jesu yama yama so mo so ti ye tin ti judas o ba gbe igbese yen ti iya yen o ba je jesu okiti jesu o le to yi iya ton fi je jesu film yen ta wo ton fi ya je ki so no jesu ton no titori to titori poku fe se wa no se no bayi no se iye bayi no de laje no de bayi iya ijo ni ohun lo je ki ise yen ko se ko wa lara
Gbogbo yin te gbe alaji laruge Olorun oba agbe yin laruge awon mo yin kon ni aya ku ya le aye se tori owo but e se pe ya mi je baba e ya e nu ate lasun loko bi ta barista ti gbogbo wa dide bayi o ka dupe lowo en to tenu ate barista n lo ji nja wa n lo ji nja wa mo da wa si se o se ba tun ni kon bi te tu fe so tu so awon emi a tu jade e ma ye ka wo as gbogbo awon to je bi kilo ruko e ton fe ba wa dasi eto yi to won fe join oludasile fuji gold membership oludasile fuji gold membership e pe wa le eto ke le ba wa dasi a le dase a lot of project lo nbo ni waju eyin na ni backbone fun wa gbogbo eye eyan adupe lowo awon to ti join a de ti dupe awon eyan to ti e tin contribute owo won to won de tun contribute time won a dupe lowo Olorun ibi te tin mu koni ton be Olorun ba ma fi opolopo ropo wa ranti awa na si dada ni oju aye wa won de ranti wa gba ti a ba si nbe mo bo eyi te ba tun fe join oludasile fuji gold member e try ke pe wa leye to si 081 555555
2 3 0 0 8 1 5 5 5 5 2 3 0. Ẹ jẹ́ hold on sir. Ẹ jẹ́ hold on. Ibi tẹ́ ti lè pè wá níyẹn tẹ́ lè bá wa dá sí ẹ̀yìn tẹ́ bá fẹ́ join gold membership tó tún jẹ́ bí financial membership fún ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti bá wa dá sí ẹ̀yìn tẹ́ bá fẹ́ join wa náà ẹ pè wá lẹ́yìn ètò. Ẹ ṣe gan ni. Hello. Hello. Hello baba. Bo ni o baba. E kale o. E ma kale o. E kale sir. E kale o. Ki loruko yin ati mo tin pe. Akusi mi ni o aso. Awa niyan o. Aso pe o Abdulaziz Tawabola. Dabe lati Abdulaziz Tawabola lati UAE. UAE mo mo na. Ka won to wa lori fonran kon ni. Eku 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 e se gan ni. Eku eto. E se gan ni sir. E se gan ni o. E se gan ni. Ki kọkọ bẹrẹ lati ori ọrọ alimọ ọmọ ilọmọ wura yẹn. Ajọ gbele ni. So gbogbo ti ọmọ baba wa sọ pe interview to lọ fun tọ ni o dahun yẹn. Ko mọ ko ohun to sọ fun lo gbọ ohun to sọ fun lo sọ sita ko mọ ko pa. Ṣé òun fún rẹ 45 ni. Kò yí wọ 45 yìí ìtọ̀yìn dẹ̀ ti ṣẹlẹ̀ ìṣẹ́ ti 45 years lọ. So ó kéré sí nǹkan tó ń sọ yẹn kò mọ́ ń pa ẹ̀ rárá. Kò mọ́ ń pa ẹ̀. Mo fẹ́ yà fún kankan sà. Ṣé mo lè àkíyèsí? Bẹ́ẹ̀ni, nǹkan tá a wà fún náà nìyẹn. Nǹkan tá a bá ń ṣe tí wọ́n bá àkíyèsí wa ká ṣe àtúnṣe lórí ẹ̀. Ni ẹ ṣe sà ni last week ìkọ́nà àwọn olólùfẹ́ bàbá wa kan pè wọlé ọ̀dà mọ́ àwọn lọ́sọ̀rọ̀ last ọ̀dà ọ̀sọ̀rọ̀ tó pọ̀ gan tọ́nà ọjọ́ ń gbé ní ọkọ́ta tọ́sọ̀rọ̀ nípa ọmọ K1 pẹ̀lú bí Alhaji ṣe ṣe bóyá ṣe ìgbàlà lórí ẹ̀. Ìkan ti kọ́ bàbá mi máa ń sọ fún mi pé Adóniláyà kò ní fẹ́ kéèyàn gbélé ayé gbígbó kó gbọ̀nà òun lọ ni. Ṣẹ́ńkẹ́ ti mi nísìnyí. Ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ gan nípa K1. Akus tí mo fẹ́ akus yín bẹ̀ ni pé ó rẹ̀ pé ìfẹ́ K1 yẹn náà ṣì wà ní mind yín. Tí ó bá akus K1 ẹ máa fẹ́ stop ọmọ èèyàn lórí ẹ̀. Tọ́ fẹ́ sọ anything nípa K1 ẹ máa fẹ́ stop ọmọ èèyàn lórí ẹ̀. Bá jẹ́ ẹni ọ̀dà musician ẹ máa ń wà interesting pé ẹni tó bá ń sọ story yẹn kó máa sọ lọ́bẹ̀ tó bá jẹ́ ti K1 ẹ máa ń try láti fẹ́ short up ẹni yẹn kó máa go far because of interest a little bit ẹ ṣe ní nínú wọn. Because ẹ ṣe sọ pé ẹ like wọn but eléyìí ló fa sábà bí nǹkan tẹ fi jáde. Ṣé mo pé bá ṣe ń tẹ̀lé bàbá wa sì tá à ń tẹ̀lé ẹ̀yìn náà yẹn. Ṣé mo pé kò ní dáké tí wọ́n máa di sí nǹkan tó yẹ kí tí wọ́n máa di sí. Ṣé mo bẹ́ sà ẹ̀ntẹ́ bá dẹ̀ ń tẹ̀lé èyàn gbúdọ̀ mọ tó lè máa fi defend onítàn kó máa fi defend ara ẹ̀ náà ni. Ṣẹ́ńkẹ́ ti dín sìn. So mo ti observe yín dáadáa ni mo sọ́rí o ẹ má bínú àyànfẹ́ mi ni yín o but mo kàn ń tà láti come out. Bẹ́ẹ̀ni mo gbọ́ yín sáà. Mo kàn ń tà láti come out wípé uncle mi ni farapamọ́ fún yín lénìí ni o òun ni mo ṣe come out fún yín. Ṣẹ́ńkẹ́ ti. So mo fẹ́ kẹ́ bá wa tú àárín yẹn ṣe ẹjọ́. Ṣe rí nǹkan tẹ́ ẹ sọ yẹn. Bóyá bó ṣe bẹ́ẹ̀ bí ẹ̀yìn ṣe rí sí ni àti pé bóyá ẹ mọ̀ mí dáadáa ni Ṣẹ́ńkẹ́. Ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wà láìtàláì mo fi Àlùkùránì Ọlọ́run ọba búra. Àgbọ́yé sà. Mi ò ní ẹ ní kinní kankan grudges ọ pé bóyá kì í yé ti K1 gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ẹ right. Tí wọ́n bá sọ pé bóyá èèyàn nífẹ̀ẹ́ èèyàn mi ò kórìíra onífújì kankan tó fi dórí K1 but lórí nǹkan tí wọ́n sọ tó tàbùkù barista ẹ tó bá dẹ̀ ti sọ nǹkan kankan tó bá tàbùkù barista. Bẹ́ẹ̀ni mi ò fẹ́ fi etí gbọ́. Ṣé ẹ rí téèyàn kan bá ń sọ̀rọ̀ K1 tí n bá sọ wípé mo sọ kinní kan fún yín onímọ̀ ẹ jókòó síbí yìí
emi kan gba mi nkankan ma so ki se mi ni mo so spirit lo n ba mi lo mi o deru ba jo mo ti bere program yi mi o ro pe eyan to so oro awon nkan ti baba wa ke wa nse ti o da to to mi mi o ro be se ari te eyan ba nsoro to ba nsoro ke wa mo ma fun won ni audience lati so pe nkan bayi o ni won so en te so igun as a matter of fact to e ko be mi o fun won ni kini ni e ni gbo to nkan te gbo se get bo ti ba ti ri pe won lo mo fi kokoko gera mi e ma gbo mi bo se mo ni le bo se mo ni le e jo sa bo e jo sa bo se mo ni le bayi pe se be se bi lenu je meta e yo se bo yawo baba sun e se len so fun pe ko mo je ko lo papa bi be ko gbele yin na mo okay ma gbo mi ati yawo ko mi thank god e so yen seri kon e ma gbo mi e ma gbo mi e ma gbo mi seri ton ba so pe ke wan se ba won ba kini se ra won nkan te mi ba mo pe speculation ni ori afefe mi o ni fe je ka se tun so nkan to je pe o ma taba opolopo nkan se get because ko si bo se ma so to awon to ku e ma so e ma ku na po awon to ku ta no nkan ti mo to ku e ma ku na e ma gbo mi se ra won o ke yin e so sin eleni e so pe ke wan se bayi ko ba yawo baba se ki loruko e and I respect mi pe ki so pe eh oya ko bere si ma so lo again nkan ti mo mi because te ba wo gbo kini yi nkan ta won bi bi fe je ko ma sele o ni nkan ti o fe sele e to ba fe so ru nkan ba ye ko mo sinu are pe eni bayi emi o gbo speculation mi o de ni fe je ka ma so ni ori eto yi bo pe boya mo ni fe k1 oni mi o bi ni so o toro no boya e mo mi dada nkan te ba mo mi awon to mo mi gan lori eto yi won so fun yin pe it is never like that mo ti mo yin o yan le mo yan ton mo ti mo yin o boya the reason that you say boya the reason that you say fe te se ro be ni pe ki se gugu oro ton ba gbe wa na pe ni se le yan ma allow lori afefe eyo ni lati wa diplomatic pe lawo oro kan beni ti ko godo to je pe ko ni da fun beni here se get because to ba daruko ya ko si awo ti barista fe ti obi mo fun barista se get to ba wa daruko pe boya iyo kan so pe kini kan yawo bayi to wa lo daruko awo yen to ba je pe iye na je bi egbon yin ta ba buro yin bawo le yi ga se feel eh get nkan ti mo so beni so shukura acho shukura ba ya jo se kekere ni na so now see yi kon wa da shukura baba shukura okay ru shukura ye nsi yi nigba te ni e ba so lo ko wa ni e ti so so ya shukura e jo se nu shukura du mo be lowo yi ni ta ton ba de ni na yo because any no de ni yi so eyan ni lati wa very careful awon oro mi wa ki se gbogbo oro se gbo ki se gbogbo oro na ni amama le so ni ori afefe yi agbodo mo pe eni ti won so yi okay for example si eyan wo kan to se lejo meta yi pe alaafin ejo nitori olohun se oro yen so le ton le o je iro ni o je oto ni ti won ni nkan bayi o ba ya wa alaafin se ki loruko e oro to ma ma lo ni for life to ba ti e pe speculation ni e jo se e ti tan so ise ko bi mo fala fi se ta won ma ba dagba se ton ton fe ma gbo ni e ton ba dagba a ni je ka ti tori pe boya a wa very passionate nipa barista ka tun wa je pe a tun wa se nkankan to je pe o tun ma ma tabuku baba yi e to ba n se barista da bi oba ni e get nkan ti mo mean even e to ba je girlfriend di barista lasan e to ba je ko ma n rori ara e ẹni tó bá máa ń rori ara ẹ tó ti ẹja ara ta gan tó kẹfì pé ah barista ó máa ń déètì ẹni yẹn ènìyàn gbọdọ sá fún irú obìnrin báyìí ẹni completely ká tó wá sọ pé ẹni tó wọn pè níyàwó lé because barista ò kì í ṣe èèyàn lásán irú ẹni tẹni yẹn tí irú wọn bá ti fi fàyàlàyà ẹni tó bá lọ tẹrí sí ègún ayérayé ni ẹ gẹ́gẹ́ nìkan tí mò ń sọ kò nígbà tá a bá ṣe ń sọ lójú afẹ́fẹ́.
agboye ko di pata ba se so ni pa fe fe so yen o mi pe boya mo wa so agboye baba baba wa k1 pe ki loruko e no eyan ni lati wa we need to be very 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 careful ngba ta ba nso awon nkan mi because e to gbe kaka ti oba ni ibo lati fun barista dabi kabiyesi ni e to ba ti le lo fa lu yawo oba o je tan ni yen e je nkan ti mo so o je ton niyan so ki se ko boya bo ni agboye baba mi o support enikankan but I need lati wa very careful again so I need that in my so pe tori pe eyan kan fe so agboye baba so en to ba fe so ki se gbogbo oro na ka ri pe eni le se nkan to buru ju bayi lo bi ko en to se gbogbo nkan to se tele na ko si nkan ti o le se but awon nkan mi wa je pe a ma gbe mi ki se gbogbo aburu to se na o le se ju be lo but ki se gbogbo nkan to se te ba so pe gbogbo nkan te ni se tabi ta won mi se ti barista la fe ma gbo wa sori afefe gbogbo nkan ta yin oyan na nbe is just 5% se mo pe yes sir yes sir se mo pe ko si kan to fa ju un to le ma mo e waye gege bi eni pe en to ba touch baba eyan laida eyan na so re laida na ni o ye ki yan gbe mi lo to ni be ti ba ti di level be yen eyan o expose nkan to yo ko expose that is just e ma gbo mi share last week yen wait e ma gbo mi e we gbo mi any last week yen hello mo gbo yin eh se mo pe for example nsi yi emi o le mo gbo yin sir emi o le awon nkan mi ma nwa e get awon nkan mi ma nwa to je pe is not taban so pa fe ma so na an tabuku barista na ni again taba de je because nkan ta bi le tabuku barista ni pe gbogbo nkan to ba jade le barista to fi je ewure le barista adie le barista eyan gbodo so oro e yato si abiye to ku na ni again ewure le barista eyan gbodo fi wi awe ewure to wa nta again nkan ti mo tra lati so omo barista a gbọdọ fi wé àwọn ọmọ tá n sọ ìyàwó ẹni tá n sọ ìyàwó lè barista ó wà ń lé ní o ó wà ń ta ní o a gbọdọ sọ nǹkan kan kan tó gbọdọ tàbùkù wọn bìkan tá a bá ń sọ àti ń tàbùkù barista náà nìyẹn ẹni tó bá wà mọ pé òun lọkàn tó òun ṣe ó kú gbogbo ọlọrun kì í ṣe gbogbo ọkọ lálẹ sọ lórí platform yìí a lot of things lọlọrun fi ń dájọ ó pọ ikan bi wa cheri mo so kini kan mo ni a lot of things wa ti barista gan ba mi so lori sick bed but to je pe mo gbodo gbe mi ki se gbogbo e ni ma so sita ege nkan ti mo try like so ki se gbogbo e because ti ba so awon nkan bi o ma cause serious controversy eyan gbodo mo ninu ara e o ti o pe e ti wa ni po ẹ ti wà nípò àgbà pé àgbọ̀ kì í yá nubu kú nubu kú làbá máa ń bí àìbá ọ̀ lọ́sẹ̀ pa owó ẹ ti wà nípò òṣìṣọ́ ẹ nǹkan tó fà á nìyẹn ẹni pé bóyá mo máa ń sọpọ́tì k1 ó ní no it is not ọlọ́ọ̀dẹ̀ ní jẹ́ kí tí k1 bá ṣe nǹkan tí ó dáa lóòótọ́ mo nífẹ̀ẹ́ wọn tinútinú ṣe get but nǹkan tá à ní gbà ni nǹkan tí wọ́n sọ tí wọ́n bá dẹ̀ wá lónìí náà sí tí wọ́n bá sọ fún wa pé àṣìṣe ni o ẹ jọ ṣé barista náà ò ṣẹ ni a ń tọrọ dáríjì ẹsẹ fún barista tabalẹ ń tọrọ dáríjì ẹsẹ fún barista pé ọlọrun ọba kò forí jì wọn so ẹni tó bá ṣe barista náà tó bá ti túbá dandan ni ká sọ pé kọ lọ káwa náà ká forí jì kí gbogbo ẹ lè lọ bó ti yẹ kó lọ. àgbọ̀yé baba àgbọ̀yé ọlọrun ọba nìkan ló ní àforí jì lọdọ a lè máa play role gọọdù tí kẹwàá marilyn tó bá ní à nǹkan tó jẹ newly tó bá ní àṣìṣe ni o ẹ jọ kí ló tún kù mọ bisimilahi tó wọ́n dẹ̀ ń ṣẹ̀tọ́ tó bá dẹ̀ wá jẹ́ pé wọ́n kàn tún tọ́ ń fún síta sínú ní wọ́n jẹ́ kí ni that is it kò kí jẹ́ ogbon nǹkan lọ́mọ́ máa ṣe kí ni so bí yẹn ṣe wà ní ẹ ṣe gan ni ọlọ́run ẹ ṣe bàbá ẹ kú ètò ẹ ṣe gan ni o ẹ ṣe gan ni. báwo ni àwọn family cousin báwo ni àwọn family cousin yín yẹn sà. a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wọ́n wà dáadáa a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ ṣe gan ni ọlọ́run wà pẹ̀lú wọn àmì o àwọn náà a tó máa kí very true tó bá ti ṣíbodè tó dáa fẹ́ mo fẹ́ wá sí dubai náà tẹ́lẹ̀ kí gbogbo covid 19 kò sí wàhálà àmọ́ so à ń bọ̀ sùn àmọ́ àti ẹ ṣe gan ni ẹ ṣe sà ẹ kú wájú ẹ sà ẹ yẹ wọn wa bó ṣe rí nìyẹn o.
gẹgẹ ba se nso lo ko to dupe eyan tun ma pe wole mo ni awon activities wa ta fe se ni odun to nbo this is the time nkan to lu da sile fuji tawon na ti won ni lokan ta ni lokan ta mo pe a fe se so da gbogbo eyin te ba wa ni lu oyibo edete e lo ma prepare sile toro ma le gan seriously o ma wa very very e ma je kon royin e fun yin nkan ti a fe se ti oludasile fuji ti won ni ni next year to je pe o le ayi bobo ati se tele na a de tun ma se eleyi de tun wa ni yi ko ti e bi tun wa nse pe ordinary sise e je ki try ki unveil e ki unveil e o e o don fun mi e jo e se kon Dr. Sikiru Aide, Barista. This is the project T Anifun 10th year anniversary. Bi o mo bi o bia camera gbe bayi. E je ki yen wo dada. Bi o mo bia camera. So this is the project ti gbogbo wa ta mama look out fun against next year ni agbara olohun e de ma ri wi pe gbogbo wa patapata this is the program ti ta ni 2021 se ri dada se so clear dada sa so clear dada ka se go se e ri dada so clear dada Olorun oba aso waju igba na lo so e le lo ma ra gbogbo eyin te ba mo pe e fe support program yi e jo mo nbo so nkan ta ni fun eyin eyan wa leleyi ni agbara olohun eyin na e de ma e je ki nka event yen jade fun yin ki e le ba ri awa ti unveil kini wa fun yin sin yi nkan ti gbogbo awa ta je bi group patapata to wa under barista to wa ni under barista patapata this is nkan ti a ma se mi o understand the bottom part ti won so we can see it clear very good to ba di ni this is Nigerian event and carnival day carnival day ye ta fe se iye ni amuni Saturday July 24 2021 ni agbara olohun 2021 ni July 24 ni carnival day colloquium day yen on Sunday July 25 2021 on la marche yen so the UK event for the UK yen ma waye ni Friday September 24 2021
United States event, event for United States. Iyan ma wa le ni December 2021. Ki Olorun ba ki o ran wa lowo. Ke eyan ke lo ma gbaradi dada because a fe se ni ajosepo fun odun to nbo ni agbara Olorun. Iyan ni ani lori eleyi for now. Gege ba le se so lo awon eyan to tin message pe awon wa awon interest lori gold membership wa e pe wa leyin eto e pe wa gege bi mo se so e pe wa leyin eto fun gold membership kini wa ni agbara Olorun Olorun aso wa jugba yen lo Olorun ade ba wa se e se gan ni e je ka fi orin die si waju ko to di pe eyin eyan e tun ma ma pe wa wole die e se
sọ pé ká contact yín fún olùdásílẹ̀ fún Jigo membership. A lè rí nọ́mbà yín mọ́. Ẹ pè wá lẹ́yìn ètò ẹjọ́. Ẹ pè wá lẹ́yìn ètò. Ẹ bá mọ̀ pẹ́fẹ́ bá wa dá sí. Ẹ pè wá lẹ́yìn ètò ẹjọ́. Alagbara Ruf Jelili. Ẹjọ́ ẹ pè wá lẹ́yìn ètò ọ́. Kẹsẹ́ndì wọ́ọ̀sì kan kẹsẹ́ndì WhatsApp message fún wa lẹ́yìn program. Ẹ ṣe gan ni. Bongo, now I'm
Thank you.
láì kò jọra wọn truly kò dẹ̀ lè jọra wọn láíláí lẹ́yìn 10 years wọn ò tún rí lébá 1000 years lónìí kò lè jọra wọn agbájẹ lọlá lọlọrun fún. Ta ló mọ how many minutes tí bàbá yìí ti ń kọrin lọ télégbé ò tí gbé kankan? How many minutes? Ẹ wò láti ìbẹ̀rẹ̀ album yìí, ẹ sọ iye minutes tí bàbá yìí fi kọrin kẹ́lẹ̀ sọ iye minutes télégbé tó fi gbègbè. Ṣó jọra wọn nítòótọ́? Kò jọra wọn, kò dẹ̀ lè jọra wọn. Ẹ wo bó rí ṣe ń flow lọ, àwọn elégbè kan ń bẹ̀bẹ̀ lẹ́yìn pé àpábá. Ẹ jẹ́ dáwà náà ti ẹ̀rí kankan gbé. Ẹ wo bí gbogbo ẹ ṣe ń lọ, bàbá kan ń jù lọ ni ó kàn ń jù lọ ni. Ẹ wo bó ṣe ń kí gbogbo wọn, bó ṣe parí ìjà, bó ṣe ṣe gbogbo ẹ̀. But àwọn náà ṣe tí wọ́n fi parí ìjà náà, báwo lẹ ti fẹ́ compare? Kò jọra wọn. Bí ọ̀rọ̀ bàbá wa Yínúṣà bí kò dẹ̀ lè jọra wọn. Ẹ jẹ́ ká sọ òótọ́, ká sọ òótọ́. Àṣogún ṣe bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí wọ́n ní. Àṣọ́tẹ̀ ò ti ẹ̀ parí ìgbà yẹn gbogbo àwọn tí wọ́n pè ní Fuji Prince tí wọ́n pè ní ìgbà kan. Àṣọ́tẹ̀ ṣe bẹ̀rẹ̀ ní àṣewọ́ rẹ kẹ sínú ni. Bàbá ní kò ṣogun mọ́ kò sọ́tẹ̀ mọ́ bínú tí ẹ ṣe rí nìyẹn. Àṣé kò dùn máwọn nínú. Bàbá ẹjọ́ ẹ jẹ́ káwọn elégbè náà fún ọ̀rìn kan gbé. Ẹ rẹ náà. Ẹ ṣe mo dúpẹ́ dọ́kítù gọ́gbọ́n àdúpẹ́ rápíù ọmọ ìyàfójò. Igbákejì gómìnà kan ṣẹ̀ṣẹ̀ lé oṣù mẹ́wọ̀n òrìnà ti wá ọmọ ìyàfójò. Igbájẹ mi gómìnà kan ṣẹ̀ṣẹ̀ lé oṣù mẹ́wọ̀n òrìnà ti wá ọmọ ìyàfójò. Kúgbà wọlé sí ètò jẹ́ pé kò sí àwọn èèyàn kankan tí wọ́n pè wọ́n adúpẹ́ lọ́wọ́ ọlọ́run oníyan ẹṣẹ́ gan ọlọ́kà ẹṣẹ́ gan ọmọ èèyàn tó jẹ yánjọkà kó tó di pé a máa kúgbà lọ. Ẹgbẹ́ ká tún wọ́n yín létí ìyá wa tí wọ́n wà ní Houston, Texas adúpẹ́ lọ́wọ́ ogun ẹ̀yìn tẹ́ ti ọ́dà fún àgbo wọ́n dẹ̀ sì ní wọ́n sì ní package lóríṣiríṣi fún gbogbo ẹ̀yìn tẹ́ bá ní ìtọ̀ ṣúgà èyí tí jẹ̀dí tó ń yọ lẹ́nu tẹ́ẹ̀ráyè ṣe ṣém èyí tí gbogbo nǹkan kí nǹkan tẹ bá ṣàbọ̀kó ń bá ìjà nínú ara ẹ lo tìbílẹ̀ tẹ bá ti lo ti oògùn òyìnbó ẹ lo tìbílẹ̀ náà ẹ jẹ́ kí ìyá yìí wọ́n rẹkọmẹ́ndì wọ́n ti ṣe àwa iná ti tra ẹ̀ dáadáa tó dẹ̀ jẹ́ kó dẹ̀ bá wa lára mu irú ni lot of people gan ló tiẹ̀ ti ń contact wọn fún kinní yìí ẹ tún bá wa contact wọn náà tó jẹ́ pé ẹ dẹ̀ lè regret àtọ̀ gbogbo nǹkan tó bá ń ṣe nínú àgọ́ ara bóyá bí ìtọ̀ ṣúgà ni bóyá bí fat ni bóyá bí fibroid gbogbo nǹkan wọ́n gùdù gan lórí ẹ̀ seriously
ẹjọ́ àìjẹ́ pé wọ́n houston texas ni wọ́n wà nàìjíríà lọ́lọ́run ti fi wọ́n kẹwa tẹ́lẹ̀ kó tó di pé ẹ̀yìn ara amẹ́ríkà ẹgbà wọn ní ọwọ́ wa. Orúkọ ìyá wa náà ni bb la máa ń pè wọ́n which is bola black gbogbo ọmọ tó bá fún yín ẹmọ epo ní nafdac ni wọn lè fi òtẹlú èmi kan ti try dáadáa if not èèyàn bá ti tóbi gan báyìí but àgbo wọn nígbà tó wà nàìjíríà olavin born fat ó lè ṣiṣẹ́ fún a lot of tí ló máa ń flush system náà tí ló bá fẹ́ tóbi kọjá là fún àǹfààní àwa ta mọ adùn ẹja àrọ̀ pẹ̀lú gúdà ẹ̀wọ̀n ẹja àrọ̀ pẹ̀lú gúdà bad combination ni tí wọ́n bá ń jẹ ẹja àrọ̀ tí wọ́n bá dẹ̀ ń lo gúdà mọ́ inú ẹ̀ báyìí ó máa ṣe kí lórúkọ ẹ̀ ní but ẹ̀yin tẹ́ bá mọ̀ yí pé ẹ lè fi ẹja àrọ̀ pẹ̀lú ọtí bíà ṣeré ẹ kọ̀ntáàtì ìyá yìí ẹ̀yin tẹ́ bá dẹ̀ túmọ̀ pé kíní ọmọkùnrin yìí kò gbé bó ṣe kó gbé yín náà ẹ kọ̀ntáàtì ìyá yìí àwọn ní gbogbo nǹkan yẹn gbogbo nǹkan ìṣe wọn ni lọ́wọ́ nọ́mbà wọn ní houston texas ó ní +134 6244 7410 +134 6244 7410 òun ní nọ́mbà tí ẹ máa pe ìyá ní nǹkan àmúṣagbára kò lẹ́ máa pè wọ́n sí bọ́ kó tó di pé à ń lọ ẹ jẹ́ kí n wo orí tá a fi lè kásẹ̀ ètò yìí nílẹ̀ ẹ jẹ́ kí n wo spirit ibi tí spirit bá darí mi lọ ni ẹ má bínú o. Ọmọ ń bí ẹbí ní sálọ̀ ẹlẹ́gbẹ́ mọ́ ní eré ya ẹ̀dákun ẹ̀sọ́ fọ́jọ́ yá o. Ìjọ pàtàkì lè jẹ́ fẹ́nìkẹ́ni tó mọ̀ jò. Ẹjí sì jírù wáyé dé báyìí sá o báwo lè ní ó ti rí. Túndé kún fèjì alájì àlàmú ẹ̀jẹ̀ kó yà láǹdè mi. Ǹjẹ́ o àbẹ́ká aláyé ń fẹ́ náà ayé ẹ̀jẹ̀ kó yẹ mí. Mo ti jẹ́ omi lọ́lọ́ o mo paná bí mo hàn mọ́ ó dáhùn. Bíríkítì tún nílé fa àyíndé ẹwé àjẹ́ o. Ìyàwó nítò kété aláìdè ti yá ẹ̀ yàtọ̀ o. Bégún bá gbógun ṣé bọ́ọ̀lù ògbójó ní bàbá hàn. Bípẹ́pẹ́ bá tẹ̀lé àpárẹ́ olùpàwọ́n rẹ̀. Ẹ àtẹ̀lé mi kà lọ bàbá ń rí síta ló lọ́nà o. Àyíndé ṣe wọ́n ní fáwọn sàn ọmọ ríro lórí. Bẹ́ẹ̀ ò mọ náà kẹ́ má ṣe gbọ́kọ̀ ṣàgbàjò. Torí tọ́kọ̀ bá lọ yí ìdírí tó bá lọ jà wọ́n ló ṣàṣà. Ẹ̀lọ́. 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 Ẹ̀lọ́ sọ tó kún bọ̀. Ẹ̀lọ́. Lẹ́gà àdáyà wa. Ẹ̀lọ́. Bàbá lẹ́gà. Ẹ kú ètò. Ètò gbá
This particular orienti ke won fi criticize to fi so pe baba wa ko lo ni afujile ni to mo tun wa ri pe ni ilu to tun lu ninu orin ye ilu to lu ninu orin ye o extract ilu ye ninu oke agba ni te ba play oke agba ni bi 2 minutes 20 seconds ilu to lu ni gbogbo to lu nbe ye se ri kan ti o ya won eyan to ma so ko lo ni olo smart ju laye K1 ni baba wa K1 ni awon oni orin kankan to ro jade nti won awon olori to se crack be won olodun ti pese barista sile fun won copy and paste ni copy and paste wa kon tonne wa de tonne wa de ton nkan ta won kon ni to won ma awon na ko biye ko be awon ma ro oni ko ri awon na ko ri to je pe ti won e ma je ka si won gbo kogi je ko boya won na awon na ni awon orin ti won invent to je pe a le so pe uprightly pe orin barista pe copy and paste ni won fi se no be o le agree iyen although 90% orin won ti won ko won mu ninu awon are Dr. Sikura ni barista ni but awon na ni a lot of orin ti won mu to je wi pe ti won na ni to de je pe o dun le ti o ma raye for example ninu awon ninu adisi ti won na ti won se ninu orin te ba ma wo e ma ri pe barista olo yen awon lona n jogun e fun te ba so pe e wo bode commander mi o ma ni fowo se awon lo ni yen iyen o fi se kini ninu adisi ti won na de ni awon na tun ni a lot to je pe yasi o de pe won o ti e keju iyen lo at least awon na si ni a lot inu won to je pe so e je ka give to him so te o ba le ti won di pe opolopo lufuji na ni na to je pe won le smart ba e but olo fun won se ri pe yan tun smart another opolo ni ki se o pe yan lo ma nfun Thomas Opoli Fuji to smart like after barista only K1. Let's give it to him. Because our man target pe ki barista fe ko meji ni baba wa quality awa duro de pe ki ni barista fe ko bi mo ti e ba ku barista o ba ti e ba wo wi gan ninu awo ti won ko reply ki la won fe fi reply iyen la won counter punch album ti won se counter punch ni ko o fe mu ninu e ito le refine ta fi se album olodun le fun won se titi bo album lo ma fi o album lo ma fi se e olodun mu so album ni ninu barista mo so pe ati meta won bi gba je ko barista o so ri le fun won ni even dollar ke wa ma mu gogo e o ma mu wa de refine there but ati refine ori na o ibi o ti o ba ri se pe olodun fun lopolo Shaget barista ti sise le fun gugu won won kan jo nbe ni won le fine e o kejo ta won ti so pe yasi ko se yan to fe ri yen mu because he's not the ko ki se pe boye yan create nkan kan to ni se pelu kini ijo ti won ti ko pe e wo awon yan wo na ni won ori nkan kan pe won se pon wo awon yan ori nkan to ni won wo dola so it's not that pe boya ti loruko e so let's just give it to him too that's just it my brother man just it yeah bo je ri ni yen so ese goni thanks so much ko si wa le ese goni o ese goni e wale o ayo aguso iye lawo ni gba be ni bẹẹni ìyẹn náà ni bẹẹni so ọlọ́dẹ máa fún wa ṣe ok ma kó tó lọ ẹṣin gan ni o ẹṣin yẹn sà.
Ari Abdulrasheed lati France ni o. Ah, bo do. E ku se Olorun a ma gbe yin lowo soke o. Ami. Se ri ise te nse. Olorun se ri oja to ba oja to Olorun ba ti dawole to ti lalubarika. Olorun a je ki gbogbo a ma se. Ami o. Se ri gbogbo awon to nbinu. Olorun ti gbe Alhaji Sikiru Ayinde barista ga. Eyi ta wa tun se. Eyi ta wa tun se. A tun fi ranse Olorun. Be ni. O ni ko lohun baba na ga ko ja lalu barika sheri nkan kan wa ti sheri opolopo awon eyan ni o mo nkan ton se because elomi o le danuro tori gbogbo gbianju won laye kan sa ma je number 2 ni nkan teni kan ba se o na fe wo o na fe baje won mo bo se ma fopolo kan ke ka won gogan ti e fopolo gbigbe si aye won kale kan fi mo nkan da si o yi opolopo opolopo mi lo npere lokunrin ti o discover gangan pe sokunrin lohun to de pe ba se dopa yen kini lo wa ndi e ji stringer bi ro to bi rin ro modi se ri mo confirm mo wa nbi se mo confess are yanan na nkan kan ni tori pe se ri gbogbo ede ta nso lo ni ipele se ri mo fe kama se ri barrister Alhaji Sikiru Ayinde barrister Alhaji barrister won korin ni opolopo awon ni fuji abawon Alhaji wasi o ta fi wu won yen won da orin ni awon se ma pa iya to wa la ke eyan ko orin ati ke eyan da orin sey awon orin ko wa se je pe gbogbo aye lo ti mo mi o mo won pe o se ogun yan lebe orin yen orin tawon baba wa ni to ti ju lati pe on ka lukun kan le minister lo kan le minister iti e sey pe eyan ko orin o tun ba orin wu wojurin lo Alhaji Sikiru Ayinde barrister n ko orin e je ki fun le sample kan te ma ri pe orin Alhaji Sikiru Ayinde barrister gbo tun gbo ni tori iru awon baba wa obi baba wa san ni mo le ma compare Alhaji barrister mo se ki ma paro fun yin e lo gbo ke set ibi ti baba wa ti se san ni ade ton ti so nipa omo ki lo dodo eye o omo mi ni omo le re aye won da orin ni so won da orin ni ti ari te o n to de ma wa nu ke yan da orin te ba ti gbo itoju e dada se ri te ba ti gbo te gbo ta jo da pelu olorin yen eh nso ele maran ti mo ele ma tun ko mo ko le ba do le ti yin mo but e lo wo bi ti Alhaji barrister to ti seju olomo sheri adua te yan gba ko to di po ro mo bi o tun sadua fa awon agan in te yan ma nreti ti yawo eyan ba wa nu oyun oju ti eyan bo ba se je tolorun ba tun wa tun da yan lo nton ba tolorun ba tun wa da yan lo nton ona te yan tun fi nfi ope folorun Alhaji barrister kan ko bẹẹni ni to n pe ni ku sẹri iya to wa laarin olorin o sẹri e ba ma je ka ma fi awon Alhaji Wasiu ka ma fi won compare Alhaji barrister o a n ko orin o yato si pa n darin awon yen n da orin ni te ba wo pe won n da orin e ri pe to ba ti da orin yen taye ba ti ba won patewo si o ti jo lole niyen sugbon te ba ri orin olorin to ko orin e ma ma gbo orin yen lagbo tun gbo ni e jo e so fun mi nbo na ti fe bi mo ton fe seko mo lojo to ni ton ni joju olomo nile yoruba wa yen orin yen o le ti e wa lo wo riju olomo tawon mi ko won le ma gbo mo because won da orin ni ibundo te ba ti e gbo nbe yen gan se ma paro fun yin party te ti fi se faji yen le ti ma gbo mo e to ni ran ti oro lakaye to wa nu e mo sugbon orin ti e lo wonu ore lo pe seri gbogbo awon kese e wo the truth Alhaji ko orin ni sey Alhaji ma ko orin for 1 hour telegbe oni si nbe olorin to ba ndarin to ba ti ko orin 1 minute awon elegbe ti ma ba gbe leyin awon yen da orin ni e ma je ka ma tun won compare ara won mo and e share awon to ntele won gbogbo nkan to ba nse e kan je ka ma salaye fun kan ma ma fi binu because sey te yo e won omo yato laarin nkan ta nso opolopo ni o mo e ma je nparo fun yin sey riru nkan te nse yen telomi ba ronu to ba joko kale to ba wo pe iru opolo wo le ni iru mo soro kan fun yin jokan mo lawon omo Alhaji barrister gan bi se ma paro fun yin oro aje gidi Alhaji o mi le fi wegode o dabi diamond ni teyan ba joko to ba le se research gan lori Alhaji ati o jo ko ma korin fuji ko to mu nkan mi ko to fi lo ninu orin Alhaji tun kan se ma paro fun yin to a to moke
e wo a ni sotan olohun ni pa ni eto e je ki sa mo kan ni ki sare da si ni o da e si gan okay yeah ma kilazo hello kilazo time wo the program ma pari time wo the program ma pari ma to pari e si time wo the program ma pari ma to pari e 10 minutes nsin oda eh ma pe yin lale lori number na so ko je ola pa sa pe yin sala gbaro lo e ma expect call me thank you sir e ku se ola ran yin lo hello hello tumba bo ni o e ku ole e jota lo nsoro ki lo nko ye ba daru fawo yin ade ni ogun lo nsoro lati osogbo okay e se mo wa chances mo wa chances mo se agency ah mi e ma nje pe loni Ah, Alaji Yunusa Habib. Okay, Yunusa Habib. Okay. Sari emi ke nte mi te fe so mo gbo program kan ti Tony ten yen ni ta lo da Fuji le. Ah, o ni Sefa claim kini nigba ti yen ni dozo. O ni Sefa claim mo yen wa so fun pe no. Te mo ni yen wa tun je ku ye. Pe ko ye ko ma so nkan to so yen pe ko ni bari ta ko lo da fuji lo en to wa pe odun marun and thank god sey record correction yen olohun fun bari ta se beeni ko le reply ko si nkan kan to so no won reply o sey ban to say that to so eh o ni reply yen yen o sey reply gbogbo ohun ti baba ka le si be pe toro ohun pe e lore to se ri ofe gbogbo nigba to n bere to n wa pe to n wa ti gbogbo ko si reply na ko le ni run so ipe lo kan se o kan wa dinu pe baba o wa se record ti ogbo eni ti be ni to kan je pe fantasia lo se fun ewo se baba se won ko se fantasia ni no fantasia awon o tete mo ah no album te so yen meji ni Wisdom and correction. Wisdom and correction. Correction won lo fun baba wa kebe. Wisdom won lo fun baba wa TV. Onu office pe chemistry ton pe ni zebra. Okay, yes. Won la juju pelu funfun lara. E se na ni la. Idobale yi. Idobale ki se wa. Ma fo ya. E ma fo ya ya be mi. Te loro te. E ma fo yaya gbari ewo mi gogo o ni ayuba nso to ndunju to ba jo se nkan lo ma pada lo leyin to ma lo be ijo itan se nbadan ti baba yen so yan se bo se go bi lo ti wa baba nita pela won na laju lo nba be every time to ba di se nkan ba ma lo ba won ni awon mo se ohun ni awon lokun lo ti mu awon ni gbogbo amo olorun wa pelu wa o teyin ati ya ba wa laye atalasia ẹ ṣe gan yes sir ẹ ṣe no wahala ẹyin yan wa last call ta ma gba na niyan for today ẹ jẹ ka gbọ orin isiwaju diẹ si ka ma fi yan random ẹ ṣe gan ni o ẹ ṣe ku ọkọ dẹni jẹ alaja mi abẹ ni ọmọ ajé tún mọ bí mọtọ nílò ìyàfọnjá nílé ṣàṣà nílé àwọn ajé tún mọ bí ọmọ ọba. Thank you.
se ma fi fuya wa isa mi omo re omo gogoju ekun
sugar when the husband pays your cash you when you did it for sure. Na ba la ba be da. Get me I say na ba la ba be da. Get me I say oh na ba la ba be da. We so much appreciate all our supporters and lovers. Adupe lowo yin gidi gan ni tori ta ba nso ta ba re yan ba wa gbo ara kan wa ma soro danu ni eyin ni eyin le fun wa ni inspiration eyin le de fun wa ni encouragement igba bi to ba ti e fe su wa gan pa tu wo pe ah a lot of people to tun pe yi ki la fe igba mi to ba pe gan ara e bi pe mi o ti e fe se kini ta awon yan ba pe leyin lori sirisi pe a tun ba le se leyi pe it does have to come online. So a lot of kini adupe lowo yin ife na ni ati ife ti e ni si are Dr. Sikiru Ayinde Olambiwon ninu Balogun Barusati ati ife ti e ni si olugasile Fuji. So ibi ni a ma fi eto oni si lagbara Olorun to ba tun di ijo Wednesday e pade wa fun eto mi lago meta ta pe ni abala eni so laya ta de tun ma tun gbogbo awon keu ti are Dr. Sikiru Ayinde Barista ti won lo ninu album won e se oruko temi na si ni Otunba Olatokunbo Okunola eyin te fe join financial member fun olugasile Fuji te fe fi one or two kobo wa lowo lori eto yi te de tun fe je bi gold membership kini wa awon eyan ti wa nbe lorisirisi lati do oyinbo e se gan ni we really appreciate you and we will never let you down nigba kokan encouragement yin o lo je ka ma go siwaju si awon eyan wa le lorisirisi ta si ma mu wa na lori platform e sa fokan bale igbadun ti ohun ni wahala ti wa a de promise pe a de disappoint yi nkan ta kon ni se na ni pe ke ma fi adua ran wa lowo gidigidigidi gan tori otapo ju emi mi lo lori eto yi e se gidi gan ni o. I say Goni, I so much appreciate you. I say Goni, So, bye.